director. No. Rob ọpọlọ ni. Kò rob yes ibi tá bá ti ní lock horns. No. Ẹ rob minds. Sherry nǹkan tí ò kì í yé àwọn èèyàn ó pọ̀ ju nǹkan tó máa yé àwọn èèyàn lọ. Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín. Kò sí tá bá wà inú family kan tí bàbá kan wà àwọn ọmọ méjèèjì ọmọ tó bá bí ẹ rí pé politics náà máa wà ńbẹ̀. Ara àwọn kan tó máa sọ pé Yemi good o prefer NC. Ṣe get in sin. Why would I allow such? Ṣe get in sin. Nígbà tí èèyàn bá náwó ọ̀fẹ́ sí mi tó yẹ pé njọ́ tá a ti jọ pàdé láti love ara wa so why tèmi a ṣe wá di pé màá wá tó dẹ̀ pé àwọn náà build ibẹ̀ yẹn get in tí mo sọ ṣá so why tí mo ṣe máa ní mo fẹ́ rápálá wọbẹ̀ ẹni tí yóò bá yé ni nígbà tó lọ́wọ́ bá dẹ̀ tún jẹ́ pé ibi tèmi fúnra mi wà mo wà láyé ara mi mo sì ń jẹ mo sì ń yó ẹni tí ó sọ pé òun gbowó jù mí lọ ń gbà yẹn ó máa difficult díẹ̀. Nígbà yẹn bẹ́ẹ̀ ni. Àwọn production outfit wo ló wà ní Ìbàdàn? Ìbàdàn kọ́ mo ti operate o. No ẹ̀yin wà lẹ́kọ̀ọ́. Èkó ni ẹ ti dárúkọ àwọn studios àtàwọn caucuses àwọn mo mọ̀ pé a ní Wẹ̀mímọ́ films ní ibi. Wẹ̀mímọ́ film was not a production house. Okay. Wẹ̀mímọ́ film was a film company. Okay. ṣe ń get kìíní irú Sevlab ń sìn wọ́n wà ní Bódìjà they have studio they have cameras ṣe ń get in sin irú àwọn yẹn ni irú àwọn nǹkan táwa ṣe. Ṣé Ace production kan wà ní Ìbàdàn? No. Èmi ò àwọn tí mo mọ̀ tó jẹ́ Ìbàdàn nígbà yẹn tán wà of that standard was Sevlab. Okay. Ṣe get in sin but Wẹ̀mímọ́ as a film company so I think he was the best in Ìbàdàn then. Sort of me sin so because production wọn cut across then wọ́n mọ company wa wọ́n mọ ọ̀gá mi so true bẹ́ẹ̀ mi àti wọn náà dẹ̀ ṣe close nìyẹn. Okay. Ṣe understand so Èkó láti mọ́ra wá síbí kò ń ṣe bí láti mọ́ra lọ sẹ́kọ̀ọ́. All right now movie kan wà American movie in 1988 Coming to America bí movie yẹn ṣe pẹ́ tó tẹ́ bá wò ó máa difficult láti sọ pé picture quality wọn kò dáa. But àwọn nǹkan táwa yà mo understand gbogbo nǹkan tẹ́ ẹ sọ humatic àti gbogbo ẹ̀ but movie tá a yà ní 15 years ago not even 20 tẹ́ bá wo quality ẹ̀ tí bá ṣe pé ó wà class ó ti di classic ìpè torí àwọn èèyàn tó wà níbẹ̀ tí rí àwọn tó ti sanra ẹlòmíì ti kú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa jẹ́ kẹ́ ẹ fẹ́ wò but ní picture standard ilẹ̀ ló wà why. Ṣe rí major problem tá a ní àwọn èèyàn kì í understand yìí pé owó lòwò then by the time tí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ṣe okay tí n bá give talk lórí filmmaking the business of filmmaking máa ń sọ kinní kan ó ní kinní kan tí inú economics wọ́n ń pè ní law of diminishing marginal utility you know demand and supply what are the factors that determines the demand kí làwọn nǹkan tó jẹ́ factors tó máa sọ nípa supply ṣọ́rọ̀ mi yẹ yín sìn the very first thing ní gbogbo ẹ̀ pátápátá is quality but for you to achieve that quality o gbọ́dọ̀ ní àwọn owó kan by that time tí mò ń sọ yìí ẹni mélòó ló lè gba humatic tẹ́ bá ń sọ Coming to America ẹ má kọ́kọ́ gbàgbé pé nílẹ̀ Yorùbá iṣẹ́ fíìmù ayé àṣẹ lọ́wọ́ àwọn òyìnbó ni there are so many things so yẹ pé as of today máa ń sọ I'm able to say pé 10 or 20% nǹkan tí ọ̀gá mi expose mi sí àbí tí mo kà nílé ìwé àbí tí mo mọ̀ lẹ́yìn ọ̀gá mi ní tí lè practice ẹ̀ nítorí owó production mi tí mo lè sọ pé yes at least mo lè fọwọ́ ẹ̀ gbáyà kó bẹ̀rẹ̀ before 2017 ṣẹgẹ́tì sinda shadow parties tó sọ nípa ogun Ifẹ̀ Àmọ̀dákẹ́kẹ́ you know ó lọ sórí Netflix ó ní mo lè sọ pé mo lè bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbáyà pé mo ń ṣe movie because béèyàn bá gbé shadow parties 2017 béèyàn bá gbé nsìn tẹ́ bá lọ wò nsìn lánàá gist kémi lórí ẹ̀ tẹ́ bá lọ wò ẹ wò pé ṣẹ̀ṣẹ̀ yá ni ṣẹgẹ́tì nsìn ẹ gbàgbé ẹ tẹ́ ẹ lè mọ̀ béèyàn kan tí rìn àbẹ́yàn kan tóbi you know because àwọn irinṣẹ́ tá a ti ní opportunity sí nígbà yẹn so the equipment you use determines the quality it is not possible àwọn nǹkan tán fi ń yaṣẹ́ ńgbà yẹn mo sọ fún yín VHS láyé ìṣẹ́nu kó láyé M3000 on the spot editing. Yes, on the spot editing. No, one share on the spot editing. No,
tó ń bá ṣe ẹ̀rùkú tó ń bá ṣe tán tó ń bá ti fọwọ́ ṣe action tán tó ń bá yà tán wọ́n yìí ní fídíò tó fídíò ṣẹgẹ́tì sí tán yìí máa lọ fi ní tẹ̀ ọ́pù fi ṣe kinní kankan you know I know it but me Ọlọ́run jẹ́ kí n fi ọwọ́ mi sí because right from time ìdí ọ̀nà bíbẹ̀ yẹn ni kinní ni ọ̀nà the broadcast standard ni mo ti fi bẹ̀rẹ̀ ìgbésí ayé mi ìgbà tí mo bọ́ sí behind the you know camera but tẹ́ bá wo àwọn productions bí irú I can remember Baba Ajide kò sọ pé ya fíìmù kan lọ́dún kan Òjìjí yes Òjìjí Òjìjí pé méjì o wọ́n padà yes wọ́n wá ṣe mí so talákọ̀ọ́kọ́ yẹn ṣẹ́gẹ́dì sí ẹ lọ wo Oko was shot on Umatic ṣẹ́gẹ́dì sí fún Alhaji Adebayo Salami so was shot on Umatic ẹ lọ wo àwọn production bẹ́ẹ̀ yẹn ẹ gbàgbé kílẹ̀ ń pè náà production value ṣẹ́gẹ́dì sí bóyá set because so many things determines you know determine your film you know the outlook so bóyá set design bóyá the production design tètè wà expose sí gbogbo àwọn nǹkan tá à ń sọ yẹn ẹsẹ̀ tẹ́ bá lọ wo àwọn iṣẹ́ bí àwọn iṣẹ́ àwọn bàbá wa bíi láyé celluloid àbí reversa nǹkan lè máa rí àwọn elements yẹn nínú ẹ̀ bẹ̀ tí nígbà tó di pé videography dé kò easy èló ni wọ́n fi ẹni tó máa fi 3,000 5,000 yaṣẹ́ ṣẹ́gẹ́dì sí now my first film gangan I co-produce it with one guy he's a music legend now Dọ̀tun Kọ́ládé mi mọ̀ bóyá ẹ ti gbọ́ rí so òun lájọ co-produce a pè ní Evil Rice Dìde Bí was shot on Umatic and ní about some months ago I still saw it I saw the rushes I saw the master so and I was looking at it so kíní yìí dúró síbẹ̀ yet mi lè own up sínsìn pé àwa la mi ṣá lè lọ sí location sin without a production designer mi lè lọ location sin without a very good art director so many things ẹ pé bá a ṣe ń dàgbà sí ta ṣe ń mọ̀ sí nìmọ̀ yẹn ń kún ṣẹ́gẹ́tì sin so ẹ má compare nǹkan tẹ̀sán yẹn torí pé ayé àṣẹ lọ́dọ̀ wọn ni and in our you know developing you know situation a máa try láti meet up ni. So basically or summarily nǹkan tẹ́ ń sọ ni pé ní access technology táwọn ni. Definitely even as of today ní access sí ní. Mostly improvisation la ṣe ń ṣe àbí. Rárá tábà sọ improvisation that's another thing you know that's another thing we have access to lesser equipment that's just the truth àwọn tí wọ́n ń gba àwọn tó ń jẹ́ equipment kìíní you know renters tó ń ṣe equipment renters ní ọ̀dọ̀ wa ń bí àwọn náà ń try láti meet up àti láwọn ọ̀pọ̀ tó yẹ pé tẹ bá lówó imagine even ní Hollywood wọ́n ń lo LF350 láti ya dasari you know series ni series ni LF350 wọ́n ń lò láti ya film sí òun náà fi ya most of àwọn films ni wọ́n yà lò ní Lísàbí you know red náà ní títí ẹ̀ bóyá red weapon lẹ́fẹ́ lò ní o bóyá red one bóyá pick ni o bóyá dragon ni. Red is not just red red no too pọ̀ oríṣiríṣi o ní bó bá ṣe lówó ẹ̀ tó ni getting sin dynamic range àwọn nǹkan tó jẹ́ difference you know this camera with dynamic range this one with so dynamic range with so ẹ jẹ́ kí n simplify dynamic range jẹ́ kẹ́ ẹ lè bá understand tẹ́ bá mú kámẹ́rà fóònù yín tẹ́ bá fi shoot nígbà mi bam báyìí tẹ́ bá ń fẹ́ tẹ́ ń fẹ́ ẹ rí i pé nígbà mi á bẹ̀rẹ̀ sí ní noise ṣe getting sin ẹ ti ń exhaust limit dynamic range ẹ ṣọ́rọ̀ mi yé yín even though they don't have but I can assure you pé ìyẹn ni mo lè fi simplify nǹkan yẹn ṣe getting sin ní cinematography tẹ́fìlẹ̀ understand. tó bá jẹ́ high quality ni kẹ́ máa fẹ́ jù bẹ́ẹ̀ lọ máa fẹ́ tán to the last bit you know okay báwo la ṣe measure kìíní yẹn I measure pé 24 frames per second 60 seconds per minute if it is in Nigeria you are shooting film it has to be 24 frames you know per second if you are shooting that's for film if you are shooting for television it has to be 29 frames but if you are shooting for for American kini it will be 25 frames for film 30 frames for television
over there. So gbogbo àwọn kìíní yẹn ó wà technical tó yẹ pé for you to be a good director, for you to be able to achieve it, you know, o gbọ́dọ̀ ti study àwọn nǹkan yẹn in terms of cinematography to a certain level kò tó lè. Báwo lẹ́yìn ṣe mọ gbogbo àwọn details? Mo sọ fún yín, although I started as ní behind the scene, I started as an editor. Ṣe get in sin Umatic, if you learn Umatic láyé ìgbà yẹn àwọn kìí ṣe ayé ìsìn tó yẹ pé viewfinder wa colored ni àbá ní colored monitor, you know, láyé ìgbà tó yẹ pé you have to to bá ń set camera, you have to set by gamma, you have to set by kí là ń pè náà chroma, you have to, so gbogbo àwọn nǹkan wọ̀nyẹn black and white then, but you must be able to ṣe mọ̀ cinematography náà ní mathematics. So you must be able to do it, you know, so that nígbà tí ẹ bá máa lọ pàdé studio you have the right kinní. Àti rí àwọn àgbààgbà kan rí tó yẹ pé wọ́n láwọn ọ̀gá at the end of the day tán ni pay attention to details tó yẹ pé tẹ bá dé studio ẹ rí pé kò wẹ̀ balance búlù lẹ́mọ̀ rí lọ, you know. So by that time o gbọ́dọ̀ lè precision ni o lè ṣe èyí jẹ èyí ò jẹ, kò dàbí ayé ìsìn tó yẹ pé tó bá ti gbé DSLR irú àwọn kámẹ́rà tó fi ṣe digital single lens reflex, so lórí ìkíní ẹ̀ tó bá ti ṣí báyìí kọ́lọ̀ yẹn á ti máa jáde. Ṣẹ̀gẹ́tì sí so bó ṣe ṣẹ̀tẹ̀ wàá máa rí shutter speed ẹ̀ wàá máa rí ISO ẹ̀ wàá máa rí, but ní gbogbo ìgbà yẹn black and white ni o. Wow. Now a lot of artists ló ti wá bí tó jẹ́ pé tí mo ti máa ń wò lórí àwọn platforms mi tó máa ń sọ pé àwọn ṣiṣẹ́ fún marketer wọn jẹ́ kí iṣẹ́ pé àwọn òrówó àwọn ṣe. Ṣé ẹ̀yin tẹ́ jẹ́ director, ṣé ẹ̀yin náà ní irú experience ẹ̀ bí àwọn jẹ yín lówó wọn fún yín lówó àbí ẹ wá ní àwọn regret kan àbí ẹni rí ẹ wá ń call àwọn marketers kan àtẹ̀ ń gbé wọn ṣe pé àkútúkú wọn tó ń bá sí kú ètò báyìí ti kú náà kò ní jèrè. Ṣé rí oníkálùkù pẹ̀lú experience ẹ̀, and I used to tell, even ngbà tẹ́ ń sọ yẹn, I used to tell people kí ni deal ẹ̀ pẹ̀lú marketer. If you are able to define your relationship then you won't have any problem. Ìsìn ẹ wo àwọn marketers wọ́n dàbí studio how Sony l'America studio ni Universal Studio. So now ibi tán ti lọ rówó tán kó wá fún producer we don't know, investment ni bóyá ó lọ gba lóònù kan bì kan, bóyá certain single digit àbí double digit ló máa san as interest, nobody knows. So nígbà tó bá kó fún wọ ó lọ sóko ìgbà tó kó yẹn ó ti jẹ tọrọkọ́bọ̀ ńbẹ̀, you know, tó bá insist nígbà yẹn pé tí mo fẹ́ ṣe yìí o ẹ wá 100 naira máa gbà per cassette, ṣe get me, or by DVD or VCD, tẹ́ bá ti jọ spell ẹ̀ tó bá dìgbà yẹn tí ò bá fún ẹ lówó yẹn àti rí situations o tí wọ́n á nírú dì yẹn náà o táwọn marketer mi àdé default sọ̀rọ̀ mi yẹn but kò ń sọ̀rọ̀ èpè, ibi tí àwọn nǹkan yẹn bá ti wà ẹgbẹ́ wa ṣe mọ̀ mo ṣáà ti jẹ́ olórí ẹgbẹ́, so tẹ́gbẹ́ wa bá come into it wọ́n máa ń solve it because at least even in constitution wa there is what we call force majeure àbí ẹ ṣáà sọ̀rọ̀ yín dé level kan kó tó di pé ẹnìyẹn ń gbé lọ sí tọlọ́pàá ṣe get in sin. So àwọn ẹlòmíín dẹ̀kẹ̀dẹ̀ rèé tí wọ́n ní jẹ́ ọmọ ẹgbẹ́ gangan tí ó yẹ pé wọ́n lè láǹfààní sírù nǹkan yẹn àbí ẹni tí ò ṣáà ṣe é bẹ́ẹ̀ ò lè wá jẹ́ ńbẹ̀ tí ó yẹ pé a gbé lọ sí tọlọ́pàá at the end of the day ọlọ́pàá sọ pé àwọn ò kì í ṣe debt collector, you know, so àǹfààní pé yẹn ń jọmọ ẹgbẹ́ yẹn. Ṣùgbọ́n nǹkan question tẹ́ béèrè yìí Ọlọ́run ló lè ṣèdájọ́ àfihàn pẹ̀ràn bẹ́ẹ̀ mi ò ní experience yẹn rí. Torí pé wà behind the scene àbí? Rárá mo produce iṣẹ́ tó pọ̀ gan, mo produce iṣẹ́ tí ò ń ṣe kékeré. Production ṣe á tó mélòó? Mo rò pé gbà tẹ́ lọ sórí Wikipedia mi ẹ máa rí filmography mi. Ó pọ̀ jẹ́. Bet ẹ jẹ́ kí n sọ àwọn tí mo lè sọ tó wà notable ṣe get in sin. So níbẹ̀rẹ̀ ayé mi mo ṣe ìbẹ̀rẹ̀ ayé mi mo produce Ìdìdèbí, that's Evil Rise, mo co-produce ẹ̀ ni pẹ̀lú Dọ̀tun Kọ́ládé. Now lẹ́yìn ìgbà yẹn pẹ̀lú ọ̀gá mi a ṣe Ẹkún Ọ̀la fún Bàbá Òjògẹ́, a ṣe Ibi Ọmọ fún wọn. Lẹ́yìn ìgbà yẹn mi fúnra mi pẹ̀lú ọ̀gá mi náà a ṣe Lédìgé,
so after Lady Gay a ṣe Dọlápọ̀, so after Dọlápọ̀ mo wá move, so mo wá ṣe Ẹ̀dùngbáláńjà, mo ṣe Ojú Kan Ẹ̀pà, mo ṣe Òbìrí Ọlọ́jà, you know. After Òbìrí Ọlọ́jà mo ṣe Láńlẹ́yìn, campaign against lesbianism pẹ̀lú ní UI ńgbà yẹn. Lẹ́yìn yẹn mo ṣe Erin Lákàtàbú, so after Erin Lákàtàbú mo ṣe iṣẹ́ kan fún àwọn organization kan, NGO kan lórí HIV abẹ́ntẹ̀, you know, campaign against HIV stigmatization, so nígbà yẹn. Lẹ́yìn yẹn mo kúrò lórí ẹ̀. Ètò wá wà of recent tí mo ṣe kíní oní mo pè ní shadow parties yẹn, and shadow parties was to me is a myth, torí pé wàhálà tó wà Ọlọ́run ò jẹ́ kí n kú sínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. ẹ wà mẹ́mọ̀ ẹ̀. Mi sí nífẹ̀ẹ́, but mo rìnrìn gbèrègbèrè tó yẹ pé mo fi ẹsẹ̀ rin ìlú bíi 5 ní ṣé wọ́n máa ń pè bẹ̀yẹn Lórígbó méje ọ̀ṣọ́, so kí Ọlọ́run tó ta rìn débẹ̀ kọ́lọ́run tó yọ mí, you know. I trekked overnight. Now, mo fẹ́ kẹ́ share experience yín briefly nípa ìrìn àjò yẹn. So ibo lẹ ti ń bọ̀, ibo lẹ ń lọ tẹ́ fi bára yín bẹ̀? Ẹ ṣé, mo lọ ṣe show ní ọdún kan, mo lọ ṣe show mi Ojú Kan Ẹ̀pà ní Gateway Hotel ní Ọ̀tà, Alhaji Betting àwọn náà wà ní ìta show yẹn gbà yẹn. So church mi wá ní show, èmi mo dẹ̀ lead the talking drum fún church mi, a ní Ẹ̀dùn Àbùn. So èmi ò mọ bí kankan, by then kò sí mọ́tò lọ́wọ́ mi, mo wá wọ mọ́tò dé Ìbàdàn, àwọn akọrin ti lọ, so èmi wá fẹ́ join wọn, mo wá wọ mọ́tò dé Ìbàdàn, wọ́n wá ní màá wọ Ifẹ̀, so kí n tó lọ láti bẹ̀ máa ṣẹ̀wá rí mọ́tò Ẹ̀dùn Àbùn. So sọ gbà mo ṣe bá ṣe wọ mọ́tò yẹn, ó kàn tó extent kan ní mọ́tò yẹn kàn yà sínú igbó ni, mẹ́ni kankan, bolo ló ní ogun wà wájú, so pé òun dẹ̀ láti yà so that ogun ò ní affect wa, ṣe máa wò mọ́bi kankan. So bá a ṣe yà, kò dẹ̀ tí ìsáyé GSM, bá a ṣe yà nìyẹn, gbàm tá a yà tá ń lọ gbàràgbàrà, ó kàn dẹni kan ní mọ́tò yẹn kàn dúró ni, wọ́n ṣe bẹ́ bọ́lẹ̀ nìyẹn, wọ́n bá ní kó máa sọ, kó kálukú máa sọ̀rọ̀, la bá ń sọ̀rọ̀. Driver ti sá lọ. Driver join wọn kò sá lọ́bi kankan. So wá yín lọ́bẹ̀ ni. Wow. So la bá ń sọ̀rọ̀ lójú wa, ó ṣáà di everybody ẹni tó lè fọ́nfọ́n, so eré burúkú. So mo ṣá mọ̀ pé èmi bọ̀bọ̀ kan àti lady kan la jọ escape same route, so àwa asade junction yẹn, wọ́n pe junction yẹn asabita I think at about over 2 hours, wọ́n pe junction bí Akínlàlú ọ̀ṣọ́, so ibẹ̀ yẹn láti wá ń lọ ṣá ń gbọ́ oríṣiríṣi ìbọn gbùgbùgbù, so tí tó fi wá bóyá ọwọ́ ọ̀dájí àwa jáde sí junction tí àti wá rí ọ̀kadà kan tó gbé mi dé Ẹ̀dùn Àbùn, máa ń náwó bẹ̀ sí ìyàwó mi dè ní ilé ni. So oríṣiríṣi nǹkan ni ojú wa rí níbẹ̀ yẹn. So kíní yẹn wá ni mo wá wò pé kí ló fa kíní yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe research mi, wọ́n á rí pé ogun tó lóyìnbó ń pè ní fratricidal war, so láàrin ọmọ ìyá méjì, ó wá wù mí kí n fi kíní yẹn ṣe fíìmù láti yé àyẹn. So ẹnìkan gan tẹ̀ ti kó 4 million wá fún mi at a particular point in time, kó tó di pé kò wá possible pé kí n ṣe, nítorí pé mo wá rí ọ̀nà Bank of Industry tí wọ́n ti ṣe nolly fund, an intervention fund fún industry. So nígbà yẹn, so mo wá apply, so ìgbà tí mo apply, one thing led to the other, ṣe test oríṣiríṣi, àjókòó interview tó serious gan, so wọ́n kó panel yẹn jọ bóyá from Nigeria and abroad, so tó yẹ pé ìtò bá jẹ́ nìkan tó mọ̀ ń paṣẹ́ gan ò lè pass. So ó dàbí pé wọ́n ṣàmà 5 out of the lot, so àwọn 5 ni wọ́n mú. Producers ni 5. Producers ni. Okay. So wọ́n mú gbà yẹn. Yorùbá àbí from no, èmi nìkan ló dàbí pé mo jẹ́ Yorùbá. Okay. Other tribes wà ń bẹ̀, so mo ìrántí àwọn méjì, there was a guy Uloko,
there is this my friend Agatha. Okay. So náà wà àjọ Agatha wà Mata. yes Amata yeah. So àjọ ṣe lock yẹn láti lè gba kíní yẹn ń gbà yẹn nìyẹn. Okay. So ìyẹn ni mo wá kọ́kọ́ dà sí orí fíìmù yẹn even though pé kò tó nǹkan kan bẹ̀ lórí kíní yẹn Ọlọ́run ó gba so many things. I sold my car, I sold the house. Pẹ̀lú pé ẹ tún gba intervention. Èló ni if you are making a film, if you want to make nǹkan tá à ń sọ nìyẹn, if you want to make a film tó jẹ́ film gangan, it takes a lot. Torí ojú máa ń rí gan ní location. For instance, mo wà lóko, a wà lóko Ìbàdàn yìí láti ṣe, a ti wà ní hòtẹ́ẹ̀ bíi 4-5 big hotels tí Ọmọ́tọ́lá Jáládé ti dé Yemi Black, everybody tí gbogbo Ìbàdàn ti kún fún àwọn kinní. And for the first 5 days, the equipment ò dé. Equipment 8.5 million naira. Kò dé. A ti fẹ́ dákú. Ìgbà tí equipment wá dé, tá bá ń jáde lẹ́ẹ̀kan ìjáde wa was over 450,000 naira because of the kind of equipment. Nígbà tá a dé ibi tá a ti fẹ́ shoot ní the jọ́tí equipment dé gangan, a ti set up ní side ibẹ̀ yẹn lábẹ́bí níbàdàn bíi náà ni. So I set up for like 6 hours. Ǹjẹ́ ká bẹ̀rẹ̀ sí ní shoot around after 12 láti tó ń gbé kámẹ́rà jáde báyìí láti discover pé kámẹ́rà tó ń gbé wá kíní monitor ẹ̀ ti kán, you understand, red ni bet dragon ni, so monitor yẹn la máa fi calibrate. Ṣé mo pé tẹ́ bá wo àwọn kámẹ́rà títí yìí ní ojú kíní viewfinder lójú monitor yẹn ẹ lè LCD yẹn máa tẹ àwọn, so ibi tẹ́ ti lè calibrate òun orí monitor yẹn ni, so ọrùn ẹ̀ ti kán, so a lè calibrate and láti cancel everything àti wọ́n á dúró for another 3 days ẹ wo gbèsè before kí wọ́n tó wá kó gbé kámẹ́rà mi dé, you know, so a lè parí. Ẹ̀ẹ́dẹ̀ lè padà sẹ́yìn mọ́. Ń bo la fẹ́ padà sí, gbogbo owó ti tán, everything ti tán. Imagine kí èèyàn bíi over 200 máa jẹun kó máa mu every day, ṣe get, a máa lọ pín màálù ní Akínyẹlé nígbà tó yá sickness setting tó terrible gan. We were on set for over 17 days. A lè bẹ̀rẹ̀ sí ní set up látàrọ̀ pé bóyá ru ọwọ́ òwòye ni a ṣe máa fẹ́ pé action, tá a bá pa action báyìí òjò yẹn máa bẹ̀rẹ̀ ni, ó dẹ̀ máa rọ̀ tílẹ̀ máa fi ṣú, tílẹ̀ bá ti ṣú tá a lè ya sí ìyẹn mọ́ àdé páàkì. À ń gba achieve nǹkan for more than 12-13 days. Achieve sí nǹkan kó tó di pé Ọlọ́run bá gba àkóso tá a bẹ̀rẹ̀ sí ní rí ya díẹ̀, so owó tán mi rí, owó yá mọ́ mi rí, kíní kankan gbà mọ́, you know, so kò sí aláti stop. So àwọn èèyàn tó ń gbọ́ pé mo gbówó ń bí oi gbogbo irọ́ kan wọ́n ní pé mo gba hundreds of millions tó yẹ pé ayé ti pa yé bóyá o kọ́lé kan pamọ́ síbi kan, bóyá o ra mọ́tò kan pamọ́ bẹ́ẹ̀ tí nígbà tí ó ti jẹ́ pé mo yó mi ìyó ọ̀dọ̀ mi nìkún wà, mo láti padà sílé láti lọ tún ara mú. In fact jíìpù mi ń gbà yẹn ọmọ tó lọ tà ò mọ̀ pé òun lọ tà, ó kàn rò pé bóyá òun fẹ́ lọ ṣe nǹkan kan lára tó ló máa lọ ṣe nǹkan kan lára ẹni, ó gbé lọ sékòó, wọ́n dẹ̀ ti send owó sí mi, wá dàn wọ́n ní ó máa lọ ní kí ló dé ẹjẹ́ ní tó gbé mọ́tò, ṣé wọ́n sọ fún ẹni bọ́ yẹn sunkún wá bá mi Ìbàdàn ni. So bẹ̀ tó wúlò àṣẹ ilé ti dé líńtẹ̀ àtà àkóso nínú òǹgbà yẹn, but fortunately for me at a particular point in time ẹnìkan wọlé wá fún mi, bó dẹ̀ ṣe wọlé náà ọpẹ́lọpẹ́ Ọlọ́run, màá dúpẹ́ opportunity yẹn, dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi kan, dúpẹ́ lọ́wọ́ bàbá ọ̀nkú Jídé Kòsọ́kọ́, dúpẹ́ lọ́wọ́ Alhaji Adéwálé Abdulrasaq Shokoti. Then this my brother and friend, he's a journalist also, Emmanuel Ajibulu. So àwọn náà sọ̀rọ̀ mi lójú mi lè pé tí n bá sọ pé bàbá mi fún wọn inú á bí wọn, bẹ́ẹ̀ tí ẹ mọ̀ ìtẹ́yàn fi ń jẹ́ bàbá getting sin ó pọ̀. So Dr. Tọ́pẹ́ Àgbéyọ̀ náà sọ̀rọ̀ mi létí wọn pé ẹni báyìí ní production kan ò tó dẹ̀ ń ṣe báyìí lọ́wọ́. Ok, wọ́n send owó kan sí mi nígbà yẹn gbàtà one location, wọ́n wá fẹ́ ṣe end of the year anniversary, end of the year yẹn wá ní wọ́n wá wo náà wá pe Imajibulu pé wà ẹgbẹ́ tó sọ pé ó ṣe eré tó ṣe yẹn wọ́n lè wá show ẹ̀ fún wa ní end of the year yìí ni pé kìnìún wa ní pé ok lẹ́nu yẹn bá pè mí, so n bá lọ studio n bá put it together, so wọ́n dẹ̀ ní cinema lọ́dọ̀ wọn,
wọ́n wá wò bí gbogbo wọn ṣe wá wò ńjọ́ yẹn ṣé mọ̀ nínú literature ó ní kinní kan tá à ń pè ní verisimilitude ó mean appearance of reality believability tá a bá ń kọ eré bá a ṣe kọ ní school to your right to your left síwájú sẹ́yìn wàá wò pé ṣé nǹkan tí mò ń ṣe lérè yìí ṣáà lè rí kó ṣẹlẹ̀ níbi kankan bẹ̀ yẹn gbàdọ́ yẹ pé experience tó ṣẹlẹ̀ sí mi ni àṣàwọn bíi mẹ́fà náà wà nù staff tí wọ́n ń wo eré yẹn staff ọ̀gá wa tí mò ń sọ ẹ̀ tó ń wo eré yẹn wọ́n dẹ̀ ń sun ẹkún tí wọ́n ní irú experience yẹn tí family wọn lọ sí tí wọ́n dẹ̀ ń sun ẹkún wọ́n ń sun ẹkún gan so ṣẹ́ni bọ́n ṣe parí béèrè yẹn ṣe tán báyìí tán náà yẹn báyìí mo wo ojú everybody lọ oh my god ẹ̀rù ti bà mí pé kí mo wá ṣe ń bí ebú dé pé mi ì tí ì rí owó láti ṣe débi tó wù mí so bí mo ṣe bọ́ wájú báyìí tí chairman ọ̀gá dr tó pàgbé ọmọ agbórí sókè báyìí wọ́n pa àtẹ́wọ́ ni gbogbo everybody pa àtẹ́wọ́ ni ṣe mo ó dàbí pé mo fẹ́ wọlé everybody wá bẹ̀rẹ̀ sí ní sọ experience ẹ̀ wípé ńgbà tó dé point báyìí nǹkan tó ṣẹlẹ̀ báyìí sí family òun ẹlòmíì so experience yẹn the next thing tọ́gà yẹn máa bí mi ni pé àwọn rí pé ṣẹ́ yẹn kò tí ì tight tó mo ní bẹ́ẹ̀ ni kí ló wù mí kí n ṣe sí nǹkan tó bá wù mí kí n ṣe sí kí n jẹ́ káwọn gbọ́ bọ́n ṣe provide nígbà yẹn wọ́n pè partnership later wọ́n sọ fún mi pé àwọn partner pẹ̀lú mi àwọn fi contribute sí talent mi ni so bọ́n ṣe ní kí n lọ mú bèrè wá nìyẹn nígbà mo tẹ̀ fẹ́ mú lọ family mi ìyàwó mi everybody à ń sọ pé eléyìí ó ti pọ̀ jó kíní kankan nígbà wo dẹ̀ déwájú wọn wọ́n dẹ̀ wù in fact wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà sọ̀rọ̀ mi yéye so nígbà tí fíìmù yẹn wá di nǹkan tó jáde ojoojúmọ́ kọ́lọ̀ túbọ̀ bá aṣọ ẹkún wa dẹ̀rin lórí ẹ̀ ṣẹ́gẹ́dì sí because it is bàtúwò yẹn bá wọlé la lè rẹ́rìn tán àti lóṣì nǹkan tó pọ̀ but at least pé iṣẹ́ yẹn jáde iṣẹ́ yẹn because what we learnt in university ni pé eré tó bá fẹ́ ṣe must be didactic ó gbọ́dọ̀ teach moral ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ it is not all about entertainment it is not all about making people laugh àmọ́ tán pé n comedy I can write a spoof I can write a slapstick I can write a grotesque I can write a satire I can write any type of comedy but èmi like nǹkan tó yẹ pé in the next 10 years when people are watching it they will still see one or two things to ṣe mọ̀ pé history là ń sọ yẹn it's epic ṣe get in sin the history of a particular race two races belonging to same father mother fighting fratricidal war intertribal war all this internecine kind of ẹ̀wọ̀n tó ń rè Nigeria sin we are talking about 2017 but ẹ wò sin kidnapping it is until you see the film kẹ́ tó lè understand the tí mo ń sọ nípa ẹ̀. kò tí ì padà jáde àbí. ó jáde sí Netflix 2021 to 2023. kí ni title ẹ̀. Shadow Parties. wọ́n ti yọ kúrò Netflix. ó ti kúrò Netflix nsìn because agreement wa ti tán. ẹ ṣì lè dá padà àbí. a lè dá padà yes so now when you see the film you will be able to understand ṣọ́rọ̀ mi yẹn sìn so lórí ẹ̀ so irú àwọn nǹkan wọ̀nyẹn lèmi believe yìí pé tá a bá ń ṣe we will be able to help our society because society èmi àti yín ó lágbára gan gbọmọgbọmọ tẹ́ bá wo America wọ́n á ṣe nǹkan láti promote culture wọn God bless America whatever we can do to help Nigeria too a gbọ́dọ̀ máa ṣe get because ìwé tèmi ká jẹ́ kó yé mi pé you as a filmmaker you are a sociologist who is a sociologist jẹ́ ẹnìkan that is interested or should be interested in the development of his environment and the inhabitants of the environment ìdàgbàsókè agbègbè ẹ àti àwọn tó ń gbé bẹ̀ ṣe get in sin so as a director ó yé mi pé o gbọ́dọ̀ kọ ìtàn bó ló ṣe lè kọ tàn yẹn with your magical pen your camera because your camera is your visual partner or your cinematographer láti lè kọ ìtàn yẹn so bá ń ṣe lè kọ so o ní nǹkan tá a gbọ́dọ̀ gbé láti máa ṣe it is not to expose our private whatever it is not to exhibit or to glorify crime nínú àwọn nǹkan tá a bá ń ṣe but film is a tool láti lè contribute to the growth of the society. So now ṣé ẹ wà satisfied pẹ̀lú trend àti ibi tí a dé lénìí ní Nollywood. Àti débì kankan we are still growing but I can yes but we cannot be complacent so ẹ má tiẹ̀ lo the word satisfaction
Ṣé get insane? Except that someone like me will be complacent. But me, they were complacent because I have been part of the migration. Ṣé get insane? From ìgbà ayé ìgbà àwọn bàbá wa to ìgbà Yomatiki to ìgbà SVHS to ìgbà tọ́lọ́run ọba tún ṣe tá a bọ́ sí digital era. Ṣé get insane? So I've been part of it and been part of it very seriously, significantly, and I've contributed to bá a ṣe move. Because ní Nàìjíríà lẹ́nìí mo sọ fún ọmọ kan about a week ago pé non-linear editing non-linear làwọn kọ̀ǹpútà tẹ fi edit bàtà ń kú ní alalog tá a bá mú èèyàn 5 pé wọ́n operate in Nigeria, I should be one of the first 5. Ṣọ́rọ̀ mi yẹ yín sìn. So as at today bí àwọn equipment yẹn ṣe ń dé tó ṣe improve ṣe get insane. So kọ́lọ̀ Elédùmarè túbọ̀ fún wa lówó láti tún ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ń wo oríṣiríṣi àwọn films wa ń sìn ẹ rí pé ẹ má bínú, I want to be sentimental a bit. Tẹ́ bá wo àwọn Yorùbá ẹ rí bí tá a gbé dé ẹ rí pé everyday là ń raise standard yẹn. Tẹ́ bá wo àwọn nǹkan tí à ń ṣe táwọn ọmọ wa ń ṣe. Our producers wọlé máa fún ní heads up lórí improvement ẹ̀ ń sọ. You see ẹ má jẹ́ kí n sọ pé màá fáwọn producers kankan ní heads up but mo gbọ́dọ̀ lu ẹ̀fẹ̀ dájà lẹ́ ara. No gẹ́gẹ́ bí àwọn bàbá Adebayo Salami, àwọn bàbá wa Jídé Kòsọ́kọ́ wọ́n ti ṣiṣẹ́ ṣẹ́ngẹ́tì sí wọ́n set standard yẹn ó high gan. So àwa làwa tún lè sọ pé a tún pọ̀wọ́ lé wọn, so káwọn yẹn náà tuntun wá pọ̀wọ́ lé àwa. So they make us proud today because of àwọn nǹkan tọ́lọ́run bá jẹ́ kan ní access sí. Bá ń sọ àwọn when you look at Ọdúnládé Adékọ́lá ẹ wo nǹkan tó ń ṣe lẹ́nu in terms of filmmaking. Ẹ wo my mayor Femi Adebayo ẹ wo nǹkan tó ń ṣe lẹ́nu in terms of filmmaking. They raise the standard. Ẹ wo Ibrahim Chata having a very standard film village. Ṣé get insane? Ẹ jẹ́ facting sílẹ̀. Ẹ wo irú investment yẹn. Ṣé get insane? Irú insane by man clamor have been advocating for community cinema. But today something is going to happen to my hit B. Ṣé get insane? Látọ̀dọ̀ Fẹ́mi Adébáyọ̀ in terms of irú àwọn nǹkan tí mò ń sọ yẹn community cinema. Ó dà mo ti ń rí àwọn science kó dà kí wọ́n ti ń bẹ̀rẹ̀. Let me analyse. Problem ta ní jù as at today. Mo grant interview kan pẹ̀lú This Day, I think about 2 weeks ago. Ó wà ní page 23, 1 and 24. Ní pé a ní problem distribution ní Nigeria. Ṣé mọ̀ yí pé àwa Yorùbá gangan la bẹ̀rẹ̀ cinema exhibition, and by that time tá à ń ṣe yẹn National Theatre ó ń kún yóò make you kò sí kí fíìmù ẹ mọ̀ dá ọ́ pàtì ẹ̀. Ṣé get insane? But ìgbà tó yá and they were not structured cinema. Tẹ́ bá lọ wo KS a lè ṣe show 5 6 a máa ń ṣe show mọ́júmọ́ ìgbà ọdún. National Theatre tó bá ti lè fún iṣẹ́ ẹ̀ ní F, that's festival, gbàgbé ẹ̀ lọ́mọ sùn lọ́mọ jẹ gbèsè orí ló fi ru káàṣì kúrò ń bẹ̀ báyìí. Ṣé get me? Because èyí ṣe ayé pé ẹ lọ́mọ fi máṣíìnì gbowó kan rárá o. So now à ń pa owó ń gbà yẹn bẹ́ẹ̀ ti gba ti structure cinema dé from the sharing formula. Àwọn structure cinema ni bí àwọn fíìmù 1 àti nǹkan àbí. Bí àwọn stream àwọn kọ̀ọ̀kan tẹ́ ń wò káàkiri. Ṣé get insane? Bẹ́ẹ̀ tẹ́ bá lọ wò àwọn á consider gbogbo overheads tí wọ́n. Ṣé get insane? So meanwhile you as a producer wàá lọ fi owó tó pọ̀ ṣe fíìmù tó bá ṣe tán wàá tún lọ wá owó tó pọ̀ wá láti fi ṣe promotion láti fi fún wọn láti kàn ṣe standings kàn ṣe bá kàn ṣàwó kàn ṣe gbogbo àwọn nǹkan yẹn. So producer ló náwó promotion. Producer ló máa ná àwọn kọ́. Their own investment is to show. Okay. Ṣé get insane? Screen yẹn. So now how do they go into sharing formula? I mean, what sharing formula do they use? So báwo ló ṣe lè pé producer nígbà tó bá ti ná over 200 million naira lórí film tó ti ná over 50 million naira lórí other expenses bíi piano. Ṣé get? So nígbà bá ná yẹn tán tó ti sọ 250-300 million naira tó bá pa ká ló pa 900 million naira for instance. Ẹ bá mi wò. The first week will be 55 to them, 45 to you as a producer. Then the next, from the second week or third week, 60 to them, 40 to the producer. Despite the fact pé producer ló ná gbó. Yeah, that's fine. Bó ṣe wà nìyẹn. It's a standard now. Ẹ lọ kò ń ṣe léyìn èèyàn bá ẹnì kankan jẹ́. So now with that,
báwo ló ṣe fẹ́ pé producer ńgbà tí producer bá tún wá gba tiẹ̀ tán ṣe ń get me ìgbà yẹn ló ṣe máa consider owó production ló ṣe máa consider owó P&A then there is tax lórí ẹ̀ náà ṣe get in sin you have to pay VAT so then withholding tax we also come in so by the time tó bá máa consider gbogbo eléyìí have you done any investment so bó pa 1 billion gan tó bá ti ná 300 million ó pawó because owó tó máa wá sọ́dọ̀ ẹ̀ is like 28 29 30%. So how do you make money? So àwọn community cinemas ní bí àwọn KS Odeon àwọn good sherry Baba Salangan kan ta nígbà kan. Let me say so nítorí pé though cinema ni à ń pè but they are not built in form of cinemas but at least let us encourage ourselves. Either any ọ̀gá mi tó kọ́ mi technical ṣe Afọlálù kọ́lọ́ túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí wọn máa ń sọ kinní kan wọ́n ní don't tell me the good reason why you fail tell me the bad reason how you succeed. Wọ́n rẹ̀ ń ṣẹ́ ó wá ní olè wá ń jà nígbà tó lè wá ń jà tán pariwo olè tán ń pa àwọn èèyàn bàbá yìí kíní owó yẹn wá jùnù ó wàá lè débi tó ń lọ owó yẹn wá jùnù pé what story have you brought to me? Bẹ́ẹ̀ ọ̀gá ṣe rí mo wá bẹ́ sábẹ́ kanáà mo wá lọ yọ́ǹbì kan kíní yẹn ní tẹ́ ẹ rán mi. Okay, ó deliver bó wá ló ṣe wá ṣẹlẹ̀ gangan that's my ọ̀gá ṣe understand so there is no way somebody will tell me pé òun wọn ṣó níbì kan kò sí èsì ńbẹ yẹn kò sí aláfẹ́ pa owó irun mú lówó ẹ̀ tí get in sin afẹ́ pa owó tí n bá bá yín sí pé give me money to make film and without telling you the ROI return on investment how it is going to happen ẹ jẹ́ tó dé lọ́hùn. interest. So ṣé n bá wá ṣe fíìmù ọ̀hún tí mo ti dánu fún yín àpàlẹ́ aṣọ́nbí aṣèkínní tẹ́ bá lọ nú AC tẹ́yìn fúnra yín jókòó báyìí tẹ́ẹ̀rẹ́ rò mẹ́ta tẹ́yìn fúnra yín tún wọ sinimá mi lọ tẹ́ẹ̀rẹ́ rò mẹ́rin tó wá di at the end of the day mo wá ní àṣẹmọ inú AC hall yẹn tutù gan. AC kọ́ ló lọ gbà mí. owó yẹn ló wá lọ so irú yẹn so but irú nǹkan tá à ń sọ ń sìn like I'm gbàdúrà then try láti wọ̀nà ta lè báwọn ìjọba wa sọ ní south west bọ́n ṣe ń ṣe integration ṣẹ̀gẹ́dì sí politically kán bá ṣe irú nǹkan yẹn náà káwọn ìjọba wa ó parapọ̀ kán ṣe cinemas across all the local government tó wà níbí ṣẹ̀gẹ́dì sí kán bring owó yẹn down let them give these people competition so tó ń bá ṣe we have a competitive market. Sọ̀rọ̀ mi yẹn sìn and at the end of the day we'll be able to make money tó bá ṣe Yorùbá fíìmù tí o bá fi 10 million ṣe average tó lo 10 million tó bá pa 12-13 million tí investor ẹ̀ rí pé kó 12-13 million dé tó bá ní ilé ìta fẹ́ ṣe 15 million ni ó máa ní hope pé 20 million ló kó wá ṣe get in sìn pẹ̀lú bá ná 5 million tó kó 500,000 wá ṣé tó bá béèrè 10 million ṣó máa dẹ́ lóhùn so irú nǹkan yẹn so abẹ́ àwọn ìjọba wa kán dá sí business wa ọ̀nà tán dẹ̀ fi lè dá sí nìyẹn because other platforms are dying. YouTube now, of course, you are a top player there. So everywhere. But tabale ṣe community cinema fún wa. Oh my God. Àwọn gan pa owó. Owó tí wọ́n pa ní order their IGR. Ṣé get you see? Wọ́n á rí wípé internally generated revenue tó máa rí through the film exhibition. Oh my God. Bank of Industry mo wà ní news nígbà kan pé wọ́n fún ẹ̀yin producers lọ́wọ́ mo gbọ́ pé ẹ̀gbọ́n Kúnlé Afọláyan gbà ń bẹ̀ mo gbọ́ pé Lásùnrè gbà ń bẹ̀ àlẹ́ àwọn tí mo mọ̀ nìyẹn èyí náà sọ pé gbà ń bẹ̀ ṣé wọ́n ti stop intervention yẹn ni intervention yóò wà rewarding fún yín ni. ṣe rí problem tó ṣẹlẹ̀ ni wípé téèyàn bá ń ṣe náà tí nǹkan yóò bá padà ṣẹ̀gẹ́ ti sìn bólà ó náà ní nǹkan tí mò ń sọ ibi tí gbogbo investment yìí ti ń kú distribution Asha make film we make good films inú àwọn film àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ dárúkọ yìí kò sẹ́ni tí fíìmù ẹ̀ jáyà ṣàdánù náà ẹ lọ wo Citation now is it not a good film? Good film. ẹ lọ wo kí lorúkọ ṣẹ́ ọ̀rẹ́ mi yóò The Bridge yeah. Lásùn is it not a good film? I just narrated to you Shadow Parties is it not a good film? Other investment tún wọ̀ serious investment tó ju nǹkan tí àwọn gangan gbélé lọ but at the end of the day níbo ló ti kú? Distribution ni. So except tí distribution yẹn and nǹkan tó ń ṣe yẹn chain ni àwọn gangan gbé owó jáde wọ́n fún àwọn studio lówó so
area production gangan kọ́ ni problem wà, area àwọn studio yẹn, then distribution, because area studio yẹn gangan ló kọ́kọ́ pa àwa, gbogbo nǹkan tí mo lè gbà ó tán, because they fail to come in time, wọ́n ti ẹ̀ ní regard fún agreement tá a jọ sign, tripartite agreement tá a sign, wọ́n ní regard fún, so wọ́n pa everything, mi ìparí editing lọ́dọ̀ wọn, gbèsè ni mo lọ jẹ fi edit. In fact, at a particular point in time, iṣẹ́ shadow parties tí mo ń sọ yìí, ó tún lọ lórí system tá a rí mọ́. Ó dé China kí ká tó rí retrieve. Yes, Ọlọ́run ni ò pa mí now. There was a day tó yẹ pé mo ti kú tán, mo ti gbókàn slump. Wọ́n wá tẹ́ mi, torí pé mi ní mọ́tò mọ́ gbà yẹn ni wọ́n bá ti gbé olódì mi lọ sí mọ́ṣúárì. Wọ́n wá tẹ́ mi, èyí tó ń fà mí lápá, èyí tó ń fà mí lẹ́sẹ̀ láti bí 7 p.m. tó fi di nǹkan bí to 5 nídàájọ́ ọjọ́ kejì. Mo kàn fi pé mo wà nù ibì kan tó tutù, mo wá yíra padà, ṣé mo yíra padà lójú ayé ni, náà fi mọ̀ pé mi kú. So wàhálà owó tẹ gbà bí iṣẹ́ yẹn ṣe turn out ó fẹ́ pa yín. Ó fẹ́ pa mí, ó fẹ́ pa mí. That's why tó fi jẹ́ pé anytime any day tí máa rántí ìjọ́ tí Dr. Tope Agbeyo pè mí tán sọ pé don't kill yourself o. Owó tí mo contribute sínú kinní yẹn mo fi contribute sí talent yín ni o. Ṣé get in sin? Mo gbé gbà ọpẹ́ ní church bíi 8, so wá kù ọ̀nà kan. Kò yẹ yín sìn. Ẹ wo baba ńlá big relief ni. So ó jẹ́ kí n rí i pé àwọn èèyàn tán yìí ní interest tí wọ́n yìí dá sí industry wa ó pọ̀. So any opportunity tí n bá ní, I always say thank you and doff my cap. Ṣé tún ṣe máa tẹ bá tún rówó ẹ tún máa tún ṣerú ẹ? Ẹ ṣé mo wá dúró ni. Ìsàbẹ̀ gbọ́dí ebi àṣẹ̀ṣe kan láìpẹ́ yìí. Ẹni Ọlọ́run ò pa. Ẹni Ọlọ́run ò pa. Ẹ ti lọ yáwó mi. Àṣẹ̀ṣe kan láìpẹ́ yìí tí sísà mi kan wá láti London tó wá ṣe Àdùnní Ògìdánbìnrin. You know, the defiant woman. Ó tún ṣe gba award 3 níjọ́ Saturday, Universal Award. Ṣáwọn award ẹ máa mú owó wá? Àwọn míì máa ń mú owó wá, àwọn míì recognition ló wà fún. Ṣẹ́gẹ́ kò ń ṣe gbẹ ló máa ń mú owó wá. Ètò bá mú owó wá náà kò ń ṣe owó yẹn tó pọ̀ àfi tó bá yẹ kó wà foreign. But at least it's an encouragement. Ṣẹ́gẹ́ ti ń sìn, irújọ́ Saturday ń sìn, mi mọ̀ pé a máa win award kankan. We were nominated in 5 categories. So ìgbà tí mo débẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ń pele. Ẹnìkan tí gan tiẹ̀ ti ń jáde lọ, ó fẹ́ lọ gbà máa ní, kí ló dé talẹ̀ yìí? Èmi tí mo ṣiṣẹ́ gangan wà ń bí. You know, inú mi tún wá dùn yìí pé ẹni tó jẹ́ lead actor ní female category ó win ní award because ó máa encourage at least ó invest. So ìyẹn àti ẹ̀bìyẹ́ ìbẹ̀rẹ̀ oore, you know, fún. So fún mi Ògìdánbélò. So èrò kò lè stop. Tá a bá stop. It's not that pé à ń rí owó. A máa dé láti location gbà mí for the next 2-3 weeks à ní rí kankan jẹ́ inú ilé mi. I'm telling you that's the truth. Ṣé mo pé irú àwọn iṣẹ́ tá à ń ṣe kì í ṣe iṣẹ́ mushroom kì í ṣe iṣẹ́. Àwọn actors dẹ̀ ti gbowó wọn ti lọ. Oníkùnrin ti gbowó tẹ o ti lọ. Àwọn ń ṣe bẹ̀. Àwọn ó tiẹ̀ ti gbàgbé páwọn gan náwó tán. Ìwọ tó kọrùn bọ́ gbèsè ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. That's the calling of the producer. Bá wa rówó kẹ́nìbọ̀dì má bínú o. Iná ni ọ̀rọ̀ ti marketer tí mo ń sọ lẹ́ẹ̀kan. Ṣé get in sin? Because bó ṣe wà ní leak ló wà ń gbàǹjà. Ṣé get in sin? Ìgbà kan máa ń sọ máa ní tí n bá define àwọn marketers máa ní they are inevitable thieves. Nígbà táwọn kan bá ní ó lè ní wọ́n máa ní mo gbà. But they are inevitable thieves in our lives. Ẹ ní ìdùn wọn. Àwọn náà nídìí wa. Ṣé get in sin? Bí bá a ṣe bá ṣe tí ò bá sí bá a làtà ni ó bá jẹ́. Bẹ́ẹ̀ni, ó dàbí àwọn tó máa ń bú àwọn record promoters bú abioro gbogbo wọn tó ń bá gbowó lẹ́ngbà yẹn ìta ló fẹ́ mọ́. Gbogbo tálẹ́ǹtì olúwa rẹ̀ ó kú ni. That's just the plain truth. So kò sí bí producer ṣe lè wà tó máa sọ pé bó ló ṣe máa ṣe. Ṣé ẹ bá Remdel ṣe iṣẹ́ kan pẹ̀lú Remdel? Ọ̀rọ̀ máa débẹ̀ ni but ẹ jẹ́ kí n sọ significantly kọ́lọ̀ máa fi ọ̀run kẹ́ àǹtí mi àǹtí Bíọ́dún torọ́ ọmọ Ìbàdàn làwọn náà mú mi tó wojú ni wọ́n. Màmá wọn làkúrẹ́ tán wọn á lọ́kọ̀ lákúrẹ́ wọn fẹ́ ọ̀nkù rẹ̀ ní Ìbítọ́lá former Sunday editor fún Punch. Àǹtí yẹn ṣe púpọ̀ lọ́rọ̀ mi wọ́n ṣe púpọ̀ lọ́rọ̀ mi. A fẹ́ direct iṣẹ́ wọ́n fẹ́ produce video Bísí Aláwìyé láfimọ́ra. So I was to direct it torí mo ń direct musical náà mo ti direct musical fún Àyùbá mo ti ṣe fún Wálé Thompson. Àyùbá wo?
iṣẹ́ Àyùbá wo Adéwálé Àyùbá iṣẹ́ ok Dọ̀tun ló ṣe ijó Fuji record èmi ni mo ṣe ijó Fuji live lẹ́yìn yẹn a ṣe àríyá dé o then mo ya ọmọ Yorùbá then iṣẹ́ ijó Fuji record gangan ó pín sí méjì tẹ́ bá lọ wo ìwògbé la fi ṣe é gbọ́dọ̀ gbẹ́dìgbẹ́dì. directors bíi mẹ́ta ni. èmi ni mo ṣàwọn tí mò ń sọ yẹn. Dọ̀tun Taylor ló ṣe àwọn. ló ṣe níjó Fuji láàrin that's record bẹ́ẹ̀ ìgbà tó di live èmi mo ṣe. lẹ́yìn lẹ ṣe ìwògbé yẹn. èmi mo ṣe ìwògbé. ṣẹ́gẹ́ ní sìn. iná wọ́wọ́ mi àbí. rárá ìwògbé la fi ṣe é gbọ́dọ̀ fọ́ o. dìgbẹ́dìgbẹ́dìgbẹ́dìgbẹ́dìgbẹ́dì gbàdìrìdì ṣẹ́gẹ́t so èmi mo ṣe Wálé Something ló ń bọ̀ Alákànjí ló ń bọ̀ old school èmi mo ṣe kí lorúkọ brother mi Atórí ṣe bí rẹ́kọ̀dù ẹ̀ bí mẹ́ta ṣẹ́gẹ́t sìn èmi mo ṣe mélòó mo lè rántí so ìgbà yẹn mo wà lórí musical gan you know so ní àǹtí Bíọ́dún Bítọ́lá Rẹ́mdẹ̀ náà pàdé mi so náà fẹ́ kí n ṣe kìnní fáwọn gbà yẹn Bísí Aláwìyé bá ṣe pàdé nìyẹn wọ́n wá ní àwọn group kan tí wọ́n ń pè ní ìpìlẹ̀ rere gospel drama ministry l'Ákúrẹ́ àwọn ní ìpìlẹ̀ rere Jésù Kristi ní ìpìlẹ̀ tí ó lè yẹ tí mo dúró lé so wọ́n wá fẹ́ kí wọ́n ti wá gbà wọ́n àṣẹ bíi marketer wọn so wọ́n wá fẹ́ kí wọ́n fẹ́ raise production wọn wọ́n wá gbé mi wọlé ó la fi bẹ̀rẹ̀ táwa fi ń ronú Àfọ̀njá so nígbà táwọn ronú Àfọ̀njá there is this my brother oní governor Tampan ní ìsìn ní Ondo Adérẹ̀mí Kamala so òun ló kọ́kọ́ kọ́ bẹ̀ kò kọ́ tó bóyá standard tán ti fẹ́ ni wọ́n bá tún ní kí èmi náà kọ́ wọn mi tún kọ́ tó standard tán fẹ́ náà bá ta sí bàbá Adébáyọ̀ Fálétí so bàbá bá kọ́ bàbá yẹn kó bàbá súnmọ́ tán bàbá ìtàn fúnra wọn ní ìtàn bàbá àtàn ni wọ́n so èdè so gbogbo àwọn nǹkan tó súnmọ́ gbà yẹn òǹkò gbogbo àwọn nǹkan tí ò yé àwa ifá tó bí kinní yẹn bàbá gbé everything jáde so in fact everybody èmi gan kà báyìí inú mi dùn pé kinní so iṣẹ́ yẹn bàbá wa Láolú Ògúnníyì lótò ló yẹ kọ́kọ́ dìrẹ́tẹ̀ wọ́n láwọn ò ráyè mọ́ so ó kù èmi dẹ̀ǹgbà tó yá wọ́n mú Jàre Adénírègún wọlé so ó kù àméjì ẹ máa gbọ́ significance wà nù kinní yẹn Jàre Adénírègún ṣe tán ní OAU Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University òun àtàwọn àǹtí jọ ṣe tíátà ni àti àǹtí mi àǹtí Tóyìnbí Fárìn she's now the HOD ní OAU so èmi ò tí ì lọ sí yunifásitì bẹ̀tẹ̀ èmi ṣe fíìmù ni mò ń ṣe láti bẹ̀rẹ̀ ayé mi ṣe mọ̀ mo ti kọ́ yunifásitì kò sí nǹkan kan tó jẹ́ kinní gbà yẹn so àwa pàdé lórí iṣẹ́ yẹn wọ́n wá ní wípé wọ́n lè fi mi ṣe first director nítorí pé èmi ò lọ yunifásitì so ó dùn mí mo bọ́ sí kọ́rọ̀ omi gbóná bọ́ lójú mi significance number 1 mo wá determine pé tí n bá dẹ̀ ṣe kíní ìtàn máa padà sí school ṣe gẹ́tì ń sìn gbà so pẹ̀lú gbogbo class tí mo ní orúkọ tí mo ti gádà so iṣẹ́ tí mo ti ṣe tó irú nǹkan báyìí lè drop mi ok so a ṣe Àfọ̀njá èmi náà mo play Alimi mbẹ nínú fíìmù yẹn so ìgbà tá a ṣe Àfọ̀njá tán bá a ṣe ń parí Àfọ̀njá báyìí ó kù owó ẹ̀jẹ̀ àǹtí báyìí insist pé mi ni máa direct owó ẹ̀jẹ̀ àǹtí Bíọ́dún Rẹ́mdẹ̀ so a bá lọ ṣe owó ẹ̀jẹ̀ àwọn iṣẹ́ yẹn of course Àfọ̀njá the rest is history today so ó jẹ́ àwọn nǹkan tó gbé mi báyìí gbìgbìgbì ó fún mi bàbá ńlá stem kíní yẹn ni mo manton tí a fi ṣe iṣẹ́ ọ̀rẹ́ mi kan Oyinda talẹ́lẹ́rìí mi so and I became the first director ní Yorùbá to win bóyá ṣe maiden edition Nigerian Film and Video Censors Board award nígbà yẹn wọ́n máa ń pè ní film of the month yálè ni o kò ń ṣe nǹkan mọ́ bẹ́ẹ̀ bọ́n ṣe máa ń pè nìyẹn so mo láti win the best director ní category yẹn ṣẹ́gẹ́dì sí kò síbi tán kó wa lọ Saso Rock wọn in fact ó ní agbára gan ṣe mọ̀ tán orí Punch àti NTA náà ní kíní gbà yẹn tán pariwo wa gan bẹ́ẹ̀ so ìjẹ́ ló wá túbọ̀ wú mi lórí pé so àwọn nǹkan yẹn ló fún mi stem tí mo fi ṣe àwọn nǹkan yẹn gbà yẹn ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run so
àǹtí Bíọ́dún Ìbítọ́lá kíní yẹn wá wà lọ́kàn mi tá bá ti wá ń sọ̀rọ̀ pé ṣé ìwọ náà ti wá dàgbà kọjá kó o padà sí school ni Yẹmi padà sí school mo wá ní àǹtí mi kan àǹtí Kúbúrà she's now a professor Jọkẹ́ Múyìwá. Oh, okay. Ṣé mo Jọkẹ́ Múyìwá? Jọkẹ́ Múyìwá. Mi ò mọ̀ wá Kúbúrà. Àǹtí Kúbúrà. Mother Celestia. Mother ayé títí tọ̀dọ̀ yín nù. Àwọn sẹ́yìn mọ̀ láti ayé àǹtí Kúbúrà. Èmi náà wọ̀n ní tí wọ́n bá débi ìdí ìsìn wọn ní pè mí ní Yẹmi. Àdìsá ìlẹ́bọ̀ ni o làǹtí bá a sọ. You understand? Àǹtí yẹn ni wọ́n wá lọ gba fọ́ọ̀mù. Wọ́n lo ìyàwó mi fún mi. Wọ́n lọ because ìgbà yẹn mò ń ronú pé kí la fẹ́ máa jẹ tí máa padà sí school kí la fẹ́ máa ẹ̀rù yẹn ń bà mí ní ìtẹ́ ronú future ta wà ń sìn. So wọ́n á lọ gba fọ́ọ̀mù. Wọ́n ti gba fọ́ọ̀mù. Àtìyàwó mi wọ́n ti sanwó school. Wọ́n kàn kó kíní àbá mi ní location ni kí wọ́n á lọ ṣe diploma ní Ọlábísí Ọ̀nàbànjọ University. Ibẹ̀ làwọn wà nígbà yẹn. Ibẹ̀ náà wà. So bí mo ṣe ṣe nìyẹn. Nígbà mo ṣe tán my first class mo kọ́kọ́ wọ̀ bọ̀bọ́ yẹn wọ́n pè ní skifu Ṣèyí Ògúnbẹ̀sán n tó kọ́kọ́ kọ́ wa ń bẹ̀ yẹn mo wá òfin ẹ̀gbọ́n ṣé n tán pé kinní ní iṣẹ́ mi ti lò dànù nínú Àfọ̀njá táwọn èèyàn ń pariwo tí mo ti lò dànù nínú owó ẹ̀jẹ̀ tẹ́ àti so many films oh my God ó jẹ́ 5 fundamentals of directing Dean Ankara mo wá ń wò this is composition this is movement pantomimic dramatization picturization reading which is tempo ẹ ti mọ ẹ kàn fún lórúkọ ní àbí. èmi ò mọ tó ń jẹ́ èmi lò ẹ ṣe wá ń place ẹ pé òkè ní academics nǹkan tẹ́ máa péré ẹ ti lò dànù. èmi ti lò dànù okay for instance wọ́n máa sọ tragedy wọ́n believe pé tempo tragedy must be very slow ní academics ṣe get in sin but èmi náà mọ̀ pé ṣe mọ̀ tẹ́ bá wò okay for instance ẹ wo bàbá wa Tíkè tó máa ṣe film tó máa ṣe tragedy ní academics wọ́n ní templates wọ́n ń lò which is Bertolt Brecht ṣe get in sin tí bàbá wa Tádé Ògìdán bá ṣe tragedy wọ́n lẹ́yìn tí wọ́n ń lò which is kí lorúkọ ẹ̀ tí ń jẹ́ Aristotle ṣe get in sin because Aristotle's style of tragedy will be very slow. He believes in the 3 acts ṣe get in sin the first act is that set up the conflict and the resolution but bàbá wa Tíkè tí wọ́n bá sọ sí pé ọmọ lágbájá kan kú tó jẹ́ ọ̀fọ̀ tó máa ń bẹ wọ́n ti kó lórí ẹ̀ wọ́n ti lọ síbòmí ṣẹ́gẹ́ yìí sí bẹ́ẹ̀ tí bàbá wa Tádé Ògìdán wọ́n máa ní ọmọ lágbájá kan kú wọ́n á sunkún bí wọ́n á lọ sí ibì kan so wọ́n á ṣe bí ó ṣe báwọn ṣe bíi pé wọ́n á lọ túfọ̀ nílé bàbá wọ́n á túfọ̀ nílé ìyá wọ́n kẹ́mọ̀ everything títí ò ní gùn tó yẹn. títí kẹ́ tó bá ṣe báyìí ó mọ̀ ṣe o pam ó kú olórí ẹ̀. So each person wọ́n follow model. wọ́n follow model kọ̀ọ̀kan ṣẹ́gẹ́tì sí theory ni tẹ́wọ́n academics tá a bá ń kọ́ sọ̀rọ̀ mi yẹn sí so kálukú ti ní bí títí ẹ ṣe lọ so ìyẹn gbogbo yẹn lèmi kàn máa ń follow tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àkóyè báyìí ókè báyìí náà no ìwí pé àṣé ó tún dùn ìyẹn mo rí diploma àti pé performances mi diploma wá jẹ́ kí department mi sọ fún mi pé tí n bá lè ṣe degree lọ́dọ̀ àwọn máa fún mi níṣẹ́ iṣẹ́ lecturing èmi dẹ̀ láì kí n mọ impact gan àti Jọkẹ́ wa máa ń fi threaten mi pé ìwọ jẹ́ pé ọ̀fẹ́ náà kọ́ ọ máa sọ̀rọ̀ ìwọ tó o bá ṣe kínní wọ́n ṣe máa fi so at the end of the day mo wọlé fún degree náà so mo ṣe degree mi ti parí degree yẹn tán ti employ mi níbẹ̀ yẹn ṣe get in sin so tó yẹ pé ní C department so ibẹ̀ mo wà after the degree for be 5 years kí n tó wá kú mbẹ̀ then prof mi tó wá drop baba Professor Bode Sowande I don't know if you know him he's a playwright he's a director so tom move sí Àjàyí Crowther University wọ́n tún já fà mí pé dandan ó tún wá spread the DMB náà so kí o tó di pé mo wá join wọn ní Àjàyí Crowther University bẹ̀tí ń sìn mí sí ń bẹ̀ mọ́ nítorí pé mo ní láti tún kàwé síwájú sí i. ó ti dùn wọ́n yín. ó ti dùn mọ́ mi mo ti ṣe mi mo ń ṣe PhD mi lọ́wọ́. wow. ó ti dùn mọ́ mi èmi náà fẹ́ stop mọ́. Anyway ó dáa àwọn nǹkan tí mo máa ń fẹ́ gbọ́ náà lélẹ́yìí báwo lẹ ṣe fẹ́ ráyè mo gbọ́ mi mọ̀ bóyá òótọ́ bóyá rọ́ wípé ẹ fẹ́ vie fún presidency tampan ṣótọ́ ni. bẹ́ẹ̀ni. ṣe máa ráyè ṣá.
You see, one beautiful thing inú nǹkan tẹ́ ẹ sọ yìí ni wípé tampan Ọlọ́run ló dá tampan sílẹ̀ but mo wà lára àwọn tọ́lọ̀ ń lò tí tampan fi wá sáyé so bẹ́ẹ̀ ni so kí ni mo mean by that ó ní wípé tẹ́ bá wo tampan that acronym is a composite Theatre Arts and Motion Picture Practitioners Association of Nigeria theatre art in bracket motion picture in bracket ṣẹ̀gẹ́tì sẹ́ni pé ó ti nǹkan méjì ló papọ̀ different media stage and movies. Stage and movie ṣẹ̀gẹ́tì so theatre art today do we practice it? Movies ló pọ̀ jù tá à ń ṣe. movie motion picture tá à ń sọ náà kí ni state of motion picture wa báyìí. and struggle ṣẹ̀gẹ́tì sin now aláwọ̀kọ́ I want to become the next president because we shall have a change of order. Ọ̀rẹ́ mi, brother mi, president mi, Ọ̀túnba Dr. Bọ́lájí Amúsànláti, wọ́n ti ṣe 2 tenure. Constitution wa ò dẹ̀ fàyè gbà wọn kí wọ́n tún lọ. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, mi ò tún support wọn kó tún lọ lẹ́ẹ̀kẹta sí. Wọ́n ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe dáadáa. Wọ́n ṣe dáadáa. But because of pé èmi àti wọn wá ti jọ ṣiṣẹ́ pọ̀ dáadáa, ó ti wá jẹ́ kó yé mi wípé tí o bá ní calling láti serve humanity tó o bá ṣe ẹ̀ṣẹ̀ ni ṣẹ́ngẹ̀t nítorí pé gbà tí mo serve wọn first mo serve wọn ní selective capacity you know I mean on appointment you know mo dìbò ń gbà yẹn mi wọlé mo fẹ́ ṣe director of publicity research and documentation so mi wọlé so mo wá wọ́n wá ní okay kí wọ́n wá fún mi l'appointment as senior special adviser on corporate cooperation corporate communication so mo serve wọn bẹ́ẹ̀ ngbà yẹn ìgbà tó yá bàbá wa tí wọ́n jẹ́ secretary ngbà yẹn ara wọn ò yá so wọ́n lè serve so mo wá double as mo wá ń ṣe iṣẹ́ wọn as secretary nígbà yẹn so but ipò tí mo wà yẹn on appointment ni kò ń ṣe constitution so kò wà constitutional so wọ́n wá wò pé ok àwọn nǹkan tí mò ń ṣe nígbà yẹn ó lágbára díẹ̀ so ìgbà tí wọ́n unbundle ọ́fíìsì director of publicity research and documentation tó unbundle ẹ̀ nígbà yẹn so wá kù director of publicity then wọ́n wá create another office director of research and documentation so I was the first director of research and documentation fún ẹgbẹ́ yẹn meanwhile that's a very sensitive post iṣẹ́ post yẹn ó so wà tẹ́ bá wo gan research even tẹ́ bá wo dictionary definition I mean meaning pẹ̀lú documentation so iṣẹ́ yẹn ni mo wá ṣe nígbà yẹn mo wá ń ṣe àti iṣẹ́ secretary yẹn mo wá ń ṣe papọ̀ títí bàtúyá wọ́n confirm me as the acting national secretary you know so tí mo fi serve kì í sùn aago 12:00 alẹ́ ni Ọ̀túnba Bọ́lájí Amúsànláti ó ti jí mi lẹ̀ dẹ̀ ní sùn gbogbo nǹkan tó bá fẹ́ kí n ṣe gbàgbàgbà tó bá di nǹkan bíi 3 wọ́n á fi mí lẹ̀ tó bá ti ń di nǹkan bíi 5:15 wọ́n tó ti jí mi omi á ní òun mọ̀ dáràn o you know ìgbà yẹn mo lè lọ sábẹ́kúta ní 5 during the week because by then tampan ru gan and ìdàgbàsókè oríṣiríṣi program travel Abuja travel lọ Delta you know oríṣiríṣi nǹkan tá à ń ṣe nígbà yẹn so ó wá jẹ́ kí ó expose mi sí nǹkan tí wọ́n ń pè ní ẹgbẹ́ so ó jẹ́ kí n mọ̀ wípé àìsí ń bẹ̀ òun là bá wọn dá sí tó bá ń wò pé let me stay apart ò lè débì kankan mo sọ lẹ́ẹ̀kan mo ní Ọlọ́run ló dá tampan sílẹ̀ kò ń ṣe èèyàn àwọn èèyàn kan máa ń get nǹkan kan wrong wọ́n á sọ wípé àwọn kan wọ́n bà NTP jẹ́ wọ́n gbé NTP kúrò wọ́n máa ń sọ fún wọn pé mọ nǹkan tẹ́ ń sọ Ọlọ́run ọba ló sọ pé kó rí bẹ́ẹ̀ kí ni nǹkan yẹn ni wípé lẹ́ni ẹgbẹ́ mélòó la nílẹ̀ Yorùbá alẹ́ NTP àní TGMA tàwọn Saheed Balógun adẹ̀ ní tampan TTY àbí bẹ́ẹ̀ kọ́ ni whereas ní ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò wọ́n ní 15 àwọn ọmọ Haúsá ní mopan
now kí ni mo mean by that ni pé National Film and Video Censors Board láyé bàbá wa Alhaji Adebayo Thomas wọ́n wò pé ó yẹ kẹ́gbẹ́ ká lè wà lẹ́yọ̀kan ká dẹ̀ máa sọ̀rọ̀ as one. So inú bẹ̀ngbà yẹn ni wọ́n ti dá nǹkan kan tí wọ́n ń pè ní Federation of Guild and Association sílẹ̀. So Federation of Guild and Association ó mú the president, the secretary of each association, everybody come together, come and represent your association. Let everybody speak in unity, speak in one voice, oneness, unity, so that they can have one industry in Nigeria. Because wọ́n ti try láti ṣe ìkàngbà kan tí ìjọba fẹ́ lọ́wọ́ sí, wọ́n fẹ́ ṣe council fún wa. Wọ́n pè ní MOPICON, Motion Picture Council of Nigeria. I think so. Baba Jide Kosoko was part of the people tí wọ́n draft modus operandi tí wọ́n fẹ́ lò nígbà yẹn. But unfortunately kò tí ì ṣẹlẹ̀. So ìgbà tí ó ṣẹlẹ̀ tí gbogbo oríṣiríṣi ń ṣẹlẹ̀ sí ni former ED Census Board wò pé okay, based on their own constitution or based on their own extant laws, okay, kí wọ́n gbé Federation of Guild and Association yẹn lẹ̀. Ó dẹ̀ ṣiṣẹ́. So based on that, tí wọ́n bá wá wò ọmọ Igbo ní bíi 14 or 15 náà Yorùbá àwa jẹ́ méjì wọn tí register ANTP ńgbà yẹn sínú kìíní yẹn until later. So tọ́mání kan put even bá ṣe jẹ́ mẹ́ta tọ́mání kan put them to vote bóyá wọ́n fẹ́ nǹkan kan ẹ dákun ṣé Yorùbá ó gbà nǹkan kan sáwùsá ó gbà nǹkan kan so kò yẹ pọ̀ tó sọ̀rọ̀ mi yẹn sìn so kọ́lọ̀ Elédùmarè ó túbọ̀ ràn wá lọ́wọ́ sí kẹ́ni wa ó lè bá tọrọ. But nílẹ̀ Yorùbá oríṣiríṣi ẹgbẹ́ pọ̀. Bàbá wa MFR Wálé Adénúgà sometimes ago kò tí pẹ́ púpọ̀ wọ́n pè mí wípé Yẹmi báwo la ṣe lè kó àwọn ẹgbẹ́ wa jọ kí àwọn heads wa ká mú mẹ́ta from each association, so let them come together kí á wo nǹkan tá a lè ṣe so that irú ń sìn báyìí àìṣerú ẹ̀ ń fìyà jẹ wá lẹ́kọ̀ọ́ lọ́wọ́ ìjọba Èkó ó ń fìyà jẹ wá nítorí tẹ́lẹ̀ lọ sọtẹ̀ títọ̀ sọtẹ̀ tí so kí n lè lọ ṣe gẹ́tì sìn so táǹfààní yẹn bá dé kò sí ta ló máa lọ we don't have a common front. So it's a big problem fún wa. So ẹlẹ́ẹ̀kejì ẹ̀ ó ní wípé tá a bá nírú nǹkan yẹn tá a bá fẹ́ demand fún anything ṣẹ́gẹ́t ó máa wà very very easy. Wọ́n pe bàbá wa Jídé Kòsọ́kọ́ wọlé ṣùgbọ́n àsìkò ẹ̀ ò tí ì tó ṣẹ́gẹ́t nsìn kọ́ lọ́wọ́ túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí bàbá wa MFR Wálé Adénúgà pé lójú àmì wọn o nǹkan yà ṣẹlẹ̀. So what we are saying in essence is it has to do with humanity tó bá ló fẹ́ ṣe president. Most especially Tampa ní nothing less than by my record I need more than 1,000 producers registered. Wow. By my record I need more than between 7 and 10,000 members. 10,000 members. Bẹ́ẹ̀ni. We have more than that. So a ní Lagos, a ní Ọ̀yọ́, a ní Abuja, a ní Kwara, a ní Ògùn, a ní Ondo, Alekiti, so a ní káàkiri bẹ́yẹn. But my concern is this, ẹjọ́ mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, àwọn tá la fẹ́ rule members. Members náà. Okay, àwọn members yẹn ní ayé àwọn bàbá wa Jimoh Aliu, ṣé wọ́n dé Èkó kí wọ́n tó di star? No. Ṣé wọ́n dọ̀yọ̀ kan tó di star? No. Àwọn bàbá wa Fọ́kòkò àwọn Ògún ṣé wọ́n àwọn Ọlọ́fà náà Sunday kò kan tó di star. So àwọn bàbá wa Olùmẹ̀gbọ́n lẹ́kọ̀ọ́ Sunday Ìbàdàn kan tó di star. Ṣe get in sin mo kó kínní ẹjọ́ Sunday what I call sell pattern. Ọ̀nà wo làwọn tán wà lẹ́kìtì ó fi jàǹfààní ẹgbẹ́? Ọ̀nà wo làwọn tó wà lóńdó fi jàǹfààní ẹgbẹ́? Bàbá wa kan ti kú sí bàbá wa Ògúndípẹ̀. Bàbá wa Skido Òjòjòlú lẹ́kìtì. It became erase his stardom from Ekiti. His immediate constituency. Àbí tí mò ń sọ get àbí tí rọ́bà wà ńbẹ̀ mọ̀ já mi. Kò sí rọ́ńbẹ̀ but lára àwọn tó ti wá síbí ẹ má ní mo dá yín. Wọ́n ti sọ àwọn nǹkan kan tó jẹ́ pé ó jẹ́ bí ẹ̀dùn ọkàn fún wọn. Wọ́n ní wípé tampan mi ò gbẹ́nu wọn sọ̀rọ̀ èmi ń sọ ọ̀kan tẹ́mi rí based on ipò tẹ́yìn náà fẹ́ lọ. Ọlọ́run á jẹ́ kí àníyàn yín kó wá sí ìmúṣẹ. Now wọ́n ní wípé tampan ni pé wọ́n kàn ń gba owó lẹ́kọ̀ọ́ ni. Ipe wọn tampan ò ṣe nǹkan kan. Pàápàá jùlọ wọ́n ń deny àwọn tó wà ní Ondo state, Ekiti state, kí wọ́n á mú deal bẹ̀, kí wọ́n á kó lọ sí Èkó. In fact, there is an example tí mo rántí nísìn. Wọ́n ní wọ́n mú ọmọ Igbo kan fún piracy, wọ́n gbé lọ sí police station. Ọmọ Igbo yẹn wọ́n wá ní kó san owó kan fine bí i 15,000.
wọ́n láwọn tó wá rí ìdí ẹ̀wọ̀n ọ̀jẹ̀ kan kó yẹn sí àkáǹtì tampan ní constituency ibi tó ń ti mú which is I think Ekiti state wọ́n tún mú owó yẹn wọ́n kó padà sí Èkó ipò ìyà dẹ̀ ń jẹ àwọn tó wà ń bẹ̀ yẹn wọn ò rówó ṣe nǹkan. ṣẹ̀ríta ni yẹn bá sọ pé tampan kò ṣàyè tampan ayé NTP ló máa sọ. kò ṣàyè tampan kò ṣàyè tampan ayé tampan ni láyé no I have it recorded. no bóyá ni ẹ tún pẹ̀lú yẹn padà. ó ní orúkọ tó ń dàbọ̀ mi ìfẹ́ sọ. kò sí wàhálà because tampan ṣẹlẹ̀ ní yíyàwó 2014 11 years ago làdá tampan lẹ̀ ṣé wọ́n ń rèdì mọ́ láyé 2014 kí náà ń rèdì mọ́ àní VCD gbà ṣé ìtọ́ fi ń gbà tán fi ń ṣe rédì gangan nǹkan méjì ni fake pirated copies tàbí video club ṣé n get in sin so ẹjọ ṣé video club ń rèèní mọ́ nígbà tá à ń sọ yẹn ẹ lọ wò tán bá dẹ̀ sọ nǹkan tán sọ yẹn nítorí pé nìkan ṣe nǹkan kan does that represent tampan kò represent tampan abẹ́ni yẹn jẹ́ president tampan that's the symbol of tampan tán bá ní Ọ̀túnba Bọ́lájí Amúsàn ṣe nǹkan kan bì kan lé ní sìn ṣe get in sin kò sí kódà kó jẹ́ personal kò sí ọṣẹ tán lè fi wẹ̀ mọ́ because that's the symbol of tampan who is that person tí wọ́n ń dárúkọ báwo náà ṣe máa sọ pé tampan ni ò jẹ́ ṣe rí one thing about deals or no deals lélẹ̀ kọ́lọ̀ Elédùmarè ó ràn wá lọ́wọ́ kò sí bí Ọ̀yọ́ state ṣe máa sọ pé òun enjoy ẹgbàgbé ẹgbẹ́ ń sìn ẹja wo normal life ṣe máa sọ pé òun enjoy nǹkan tí Lagos state yẹn enjoy lọ́wọ́ Nàìjíríà ṣe possible ibo la ti rí revenue tó ń pọ̀ ṣe gẹ́gẹ́ sí this is one of the things tèmi mú sí under nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan ṣe gẹ́gẹ́ sí under self-pattern nínú ẹ̀ náà ni a ti ní wealth creation under that wealth creation ni ó ti jẹ́ wípé it is going to be so extensive bó bá ṣe dé Ọ̀yọ́ yóò dòǹdó yóò dé Èkìtì yóò dìgbà yóò dáwó how equity fair sharing bẹ̀tí bíi tí ó jẹ́ wípé tí wọ́n ń ṣe lẹ́kìtì tí wọ́n bá ṣe eré kan lẹ́kìtì tán bá fi èdè Èkìtì sọ between me and you ṣé àwọn Èkìtì ò ní gbádùn ẹ̀ kémi tó gbọ́ èdè Èkìtì ọmọ Èkìtì ó ti gbọ́ nǹkan tí wọ́n ń ṣe ń gbà yẹn nìyẹn tó fún wọn ní edge níbẹ̀ yẹn àbí ẹ ṣáà ti sọ lẹ́ẹ̀kan pọ̀ Ọ̀yọ́ kọ́ ló make Adé Èkìtì ní star nǹkan tí Ọ̀yọ́ bá ṣe ń bì tí wọ́n bá sọ èdè Ọ̀yọ́ tí wọ́n ń pè lẹ́kìtì yàtọ̀ yóò tà ń bí ju nǹkan ṣe ń bẹ̀ yẹn lọ so what we are saying is there are so many platforms tá a lè gbà tá a lè lò láti ta àwọn èèyàn wa gbogbo nǹkan máa sọ pé ó ṣẹlẹ̀ in the past I don't want to dwell in that I want to dwell in kí la fẹ́ ṣe ọ̀nà wo la fẹ́ gbé gbà government is continuum gbogbo ohun tí Ọ̀túnba Bọ́lájí Amúsàn láti tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sìn báyìí tá a bá débẹ̀ definitely kò ṣáà ṣe pé àṣà kò dànù wọ́n ṣáà ti gbé débì kan ìgbà tá a dá tampan lẹ̀ without anything ọ̀nà wo ni tampan fi gbà bẹ̀rẹ̀ because we are tired of litigation lọ́lé ẹjọ́ lẹ́ni lọ́lé ẹjọ́ lọ́la láti bí 1995 tá a ti ń lọ àbí 96 àbí 97 tá a ti ń lọ́lé ẹjọ́ ṣé kè é ṣúyàn ni then mo gbọ́dọ̀ nìkan sọ pé torí pé kán mọ̀ bá àpúròbù wọn wọn kówó kan jẹ which was not true nígbà tá a máa dá tampan lẹ̀ gan n tó fà election ni a ní ẹjẹ́ àṣẹ election àwọn kan ní rárá o selection làwọn máa ṣe ìgbà tó ń gbà ká ṣe election àwọn kan tó yẹ pé àwọn gangan làwọn bàbá wa wọ́n dúró sẹ́yìn ẹnìkan ṣẹ́gẹ́tì sìn àwọn ẹgbẹ́ tọ́jọ́ mẹgbẹ́ wọ́n dúró sẹ́yìn ẹnìkan ìgbà tí election dé wọ́n láà lè ṣe election in fact lọ́jọ́ election yẹn gangan kan ti wà nú hall báyìí tẹ́nìkan sọ òǹdè sílẹ̀ àmọ́ bí wọ́n ti kó wọn wá tó sọ òǹdè sílẹ̀ òǹdè yẹn di ejò live bẹ́ẹ̀ ni mo sọ fún yín mo wà lẹ́yìn Prince Délé Odùlé Bámidélé báyìí tá a jọ dúró báyìí ó dàbí ẹni pé ńlẹ̀ lànà kó gbé wa mi yéyeyeyeye tá a gbọ́n báyìí meanwhile my partner president wọ́n ti pe commissioner for police so ìyẹn ti lọ́sẹ̀ náà àwọn èèyàn àwọn ti yin tíágà sí ń ta tó ti ṣe kinní gan gbogbo ẹ̀ thanks gan aṣá sá gidigidi ṣé báwọn witnesses wà ọjọ́ kẹta sọ́jọ́ kẹrin wọ́n pa ejò yẹn náà nínú hall ṣé n get in so ìgbà tí ìkíní ò wọ́ọ̀kì mọ́ ọjọ́ yẹn jọjọ́ Saturday lálẹ́ ẹjọ́ Saturday báyìí mọ́júmọ́ wọn náà yan caretaker committee was headed by Alhaji Adepoju Babawande Karim Adepoju so wọn náà yàn wọn àwa wá sọ pé ok àwọn wo náà wà nù caretaker committee gbà tá a máa wò wọn ó jẹ́ gbogbo àwọn tán wà ní side other side Prince Délé Odùlé that's baba Voma Shaolu so kò lè work now báwo lẹ ṣe máa ṣe nǹkan báyìí all we are clamoring for is organize election ká ṣe election
so wọ́n dẹ̀ ní no àwa dá kinní kan lè ta pè ní délé òdúlé art movement so délé òdúlé art movement yẹn is to ká wò pé ok bẹ́ẹ̀ bá lẹ̀ ṣẹgbẹ́ ẹ jẹ́ ká máa ṣe ká fi máa promote àwọn àgbàlagbà ká máa see to the welfare of àwọn àgbàlagbà àkọ́kọ́ ṣe fún bàbá wa Adéjùmọ̀ Moses Adéjùmọ̀ bàbá Sàlá a ṣe a lọ sílùú wọn a lọ celebrate wọn a ṣe oríṣiríṣi nǹkan níbẹ̀ nǹkan so ká máa mú lọ bá àgbàlagbà sàgbàlagbà la gbọ́ pé wọ́n ti sọ pé election kan wà àwọn wo ló ní election wà wọ́n ti organize kangaroo election sí Kwara nílọrin àwọn wo ló organize a rí pé kò sórúkọ kankan á pé bàbá wa ndé tó ń jẹ́ caretaker committee chairman tá à ń sọ yìí he sent for me he called me Yemi wá kí lẹ fẹ́ mo náà fẹ́ nǹkan kan fẹ́ election ok pé Délé torí bàbá náà jẹ́ fún bọ̀dá Délé ó yá ẹ jẹ́ kájọ pàdé èmi kan ìwọ kan àti òun kan àwọn ò fẹ́ anybody ńbẹ̀ àtọlọ́hun mo send our family me away from my house ilé mi gangan láti pàdé because ilé mi was like headquarter fún campaign organization tí wọ́n ń gbà yẹn so now àwọn mẹ́tẹ̀ẹ̀ta pàdé kí lẹ fẹ́ àní election la fẹ́ wọ́n ní okay ká fá one time bàbá yẹn dẹ̀ dọ̀bálẹ̀ fún bàbá lè tó bẹ́ẹ̀ wọ́n ní issue lórí mi ṣẹ́gẹ́tì wọ́n ní issue lórí bọ̀dá Délé so ta la méjèèjì láti sọ wípé no sir èmi ni spokesperson fún bọ̀dá Délé fún DUAM Délé Òdúlé art movement ọ̀gá wa Ọláìyá ni spokesperson fún bàbá ti group bàbá Vọmaṣáolú LTV pé àwa méjèèjì a wà lórí ìjókòó báyìí wọ́n ṣe lórí òwúrọ̀ la wà the interview was very tense ìjọ yẹn wọ́n increase the time duration kìíní yẹn by 40 minutes jàre kí náà jẹ́ náà Ayọ̀ Martins was the anchor was the moderator so lọ́jọ́ yẹn so ìgbà tán ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí a bẹ̀rẹ̀ sí kìíní yẹn lé ó tense gan nǹkan so kóńkálùkù sọ nǹkan tí group ẹ fẹ́ ṣe so àṣeyẹn lọ àwọn bàbá wa Adéwálé Abdulrasaq Sokoti wọ́n wà nínú lẹ́yìn Vọmaṣáolú ńgbà yẹn so now group méjèèjì jọ ń bára wọn ṣe ẹ̀kan náà ni wọ́n bẹ̀rẹ̀ wọ́n fẹ́ lọ ṣe election yẹn a wá pé bàbá wa Dépọ̀jù bàbá wa ndé ẹ gbọ́ bàbá wa ndé sọ pé irọ́ àwọn ọmọ nǹkan kan nípa election o a pé àwọn bàbá Sokoti Agbákin Yemi Ṣọ́ládé ẹ̀gbọ́n mi I drove my car a pé wọ́n gbà yẹn náà pé ẹgbọ́n nǹkan báyìí wọn láwọn ò gbọ́ anything kí ló wá ń ṣẹlẹ̀ nǹkan abápàdé ilé bàbá wa Adébáyọ̀ Fálétí ìgbà yẹn àwọn náà wà lẹ́yìn wa so wọ́n pe meeting sínú ilé wọn I think that was about 11:30 on a Sunday wọ́n dẹ̀ fi election yẹn sọ́jọ́ Tuesday kí ni ká ṣe at about 1:30 I decide ń bẹ̀ yìí pé ok ẹ jẹ́ ká ṣe ẹ jẹ́ ká lọ sílé ẹjọ́ against the election yẹn àbí it takes two to tango ẹnì kejì sáà dá dìbò so àbá ní wọ́n máa ní ilé ẹjọ́ kí la fẹ́ ṣe ilé ẹjọ́ ká gba injunction ọ̀nà wo la lè gbégbà may God bless the soul of my mother-in-law the late chief Yemi Ademokoya Agboola àwọn ni first female governor fún ANTP ní Kwara state so Kwara ni wọ́n ti fẹ́ lọ ṣe election yẹn a bá pè wọ́n pé a máa fẹ́ nǹkan bá fẹ́ gba injunction àwọn bá ní láàrin òru yìí injunction is a judgment a ní a ní dẹ nǹkan bábá ẹ̀ náà fẹ́ kó ṣẹlẹ̀ bábá ẹ̀dẹ̀ ní ok ìgbà tílẹ̀ mọ́ wọ́n bá pe lọ́ọ̀yà wọ́n lọ sí court wọ́n gba injunction yẹn jáde àti bá 4:37 nírọ̀lẹ́ ìgbà tán gba injunction yẹn cultural center náà ti fẹ́ ṣe election yẹn wọ́n lọ paste ẹ̀ síbẹ̀ wọ́n serve cultural center director but àwọn tán láwọn fẹ́ ṣe election yẹn wọ́n ti sá lọ that was lọ́jọ́ Monday àrí wọn mọ́ so because my mother-in-law was a broadcaster was a veteran broadcaster so wọ́n syndicate sí gbogbo èmi ni àwọn media so wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ lálálálálálá so bọ́n ṣe ń pariwo ẹ̀ yẹn ìyẹn ni wọ́n gbọ́ wọ́n wá lọ sínú hòtẹ́ẹ̀ kan wọ́n náwó Vọmaṣáolú sókè so ń bẹ̀ pé wọ́n ti di president àwọn ni kò lè work so ọ̀rọ̀ dọ̀rọ̀ court àgbà lọ́ọ̀yà Ọláòṣèbí kan àwọn gba SAN so nígbà tá a débẹ̀ a gbé proceedings litigation Ìlọrin wá ó tẹ̀ ti di criminal kìíní gbà yẹn because contempt of kìíní náà charge wọn fún lọ́hùn so a gbé wá there was no election a pè more than 15 witnesses there was no election by that time ọ̀gá wa Adéwálé Abdulrasaq Sokoti ti join wa wọ́n ti kó pé àwọn ò lè fọwọ́ sí òjòrò so ńgbà yẹn wọ́n jẹ́ witness pé kò sí election kankan bẹ̀ yẹn o ńgbà tán dẹ̀ máa dájọ́ wọ́n ní àwọn ni wọ́n win pé
àwọn wo náà gbé lọ ilé ẹjọ́ wọ́n gbé Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì lọ ilé ẹjọ́ wọ́n gbé ọ̀nkú Jídé lọ ilé ẹjọ́ àwọn bàbá yìí ó mọ̀ tìkú wá Prince Odùlé ó fi iṣẹ́ wọn lẹ̀ gbogbo àníjà ànímọ́ àti àmà dáwó àwà to be all because of ẹgbẹ́ so nígbà tán dẹ̀ dájọ́ pé dandan àwọn ni wọ́n win wọ́n ti win náà nìyẹn wọ́n máa rule for the next 4 years àádẹ́ wò pé next 4 years tó bá tún di another 4 years because I need very terrible ọ̀rọ̀ 9 years tẹ́ ń sọ yẹn ṣe bí a fẹ́ gba ID card ẹ mọ̀ kọrúkọ yín lẹ̀ ẹ mọ̀ sáyẹ̀nsì iwájú ẹ̀ ni wọ́n lẹ̀ mọ́ ẹ̀yìn ìwé tí wọ́n sọ pé wọ́n ti make àwọn ní life secretary so tó di jà tó di gbogbo nǹkan tó di wàhálà for 9 years 9 good years nígbà yẹn so tá a bá tún wá tún àlá eléyìí náà kò lè work so aṣáǹbá lọ lọ́ọ̀yà tó wá gbé ẹjọ́ yẹn ní tó 100 ẹjọ́ wa ní Ìlọrin lọ́ọ̀yà yẹn ló wá sọ pé bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ yín lẹ pọ̀ àwọn tó bá sọ̀rọ̀ ǹjọ́ náà wà láyé náà Adéwálé Abdulrasaq Sokoti bàbá wa Babátúndé Báńgbọ́dé Alhaji Ìfọ́kòkò ẹnìkan ti kú sìn Alhaji Ìgbọ́lágadé Ògún Akínpẹ̀lú Alhaji Níyì Adédayọ̀ age ọ̀rẹ́ mi kan Sulaiman Ọdẹ́bùnmi then bàbá wa Amsat Bámidélé Adéòtí látòṣogbo ṣé bẹ́ẹ̀ lẹ́pọ̀ ṣe yín ò ṣe lọ dẹ́gbẹ́ mi lẹ̀ àwọn báwo pé òótọ́ mà níkẹ́ bọ́n ṣe pé bàbá Adébáyọ̀ Sàlámì nìyẹn wọ́n ní kí wọ́n mọ̀ bọ̀ wá báwọn bàdàn wọ́n bá jọ rọ́ọ̀bù minds ok ẹ pé meeting sí ilé mi bọ́n ṣe fi meeting sí ilé bàbá wa nìyẹn so fún February 9 wọ́n dẹ̀ lọ́bẹ̀ wọ́n dẹ̀ decide ń bẹ̀ pé ok ẹ jẹ́ ká dá wà will be Theatre Arts and Motion Picture Practitioners Association of Nigeria so wọ́n dẹ̀ fi bàbá wa Àgbákin Yemi Ṣọ́ládé ṣe chairman fún steering committee and then for 9 months they were able wọ́n organize election and àti ní first president àti ní second president lẹ́ẹ̀mejì kò sí jà kò síta everything is peaceful ẹjọ́ èwo lẹ́yìn máa fẹ́. so the story pé Ọ̀gá Bello ló dẹgbẹ́rú àbí pé àwọn ni wọ́n kó tampan lọ kò true. kò true kí ni Ọ̀gá Bello ṣe fẹ́ dẹgbẹ́rú àwọn tán jẹ́ ṣẹ́rí kọ́lọ̀ Elédùmarè ó gbà fún wa àwọn ó yẹ kí n sọ pé àwọn tàn kan ò gbẹnu wa but ó gbẹnu mi nítorí pé mo kúrò lọ́mọdé àgbékọ́rùn lọ sóde I was one of the major players then inú nǹkan tá à ń sọ yẹn mo sọ fún yín pé ilé mi ni headquarter fún Délé Odùlé art movement ṣe get in sin so and I was first person fún ọ̀gá mi fún Prince Délé Odùlé ṣe get in sin my own presidential candidate so many things ṣojú mi ìgbà tí election hold ìjọ yẹn àwọn bàbá wa tí wọ́n jẹ́ members BOT that's àwọn bàbá wa lérè paimọ́ wọ́n wà lẹ́yìn Vọmaṣáolú àwọn náà dún wájú báyìí lókè pé kò ní sí election sẹ́ẹ̀ pé wọ́n ní jẹ́ kí Lagos state ó dìbò wọ́n ní jẹ́ kí kinní kan dìbò àwọn ò ní gbàṣẹ there will be no election lọ́jọ́ yẹn àti bàbá Jimoh Aliu wọ́n ti kú sìn àwọn náà dúró èmi ò mọ mi ma àwọn tó kó àwọn tí wọ́n ju kinní ejò sílẹ̀ tó dejò yẹn o ṣẹ́gẹ́tì sí mi mọ́ níwájú ọlọ́ọ̀bá àtẹ̀yàn but níwájú yẹn ni ẹni àwọn boys yẹn ojú wọn lé wọn sọ kinní yẹn sílẹ̀ ó dejò ta ló máa dúró ṣẹ́gẹ́tì sí wọ́n tún wá fẹ́ yan caretaker committee wọ́n tún yan àwọn tí wọ́n ìgbà tí a lọ sí kóòtù lọ́jọ́ tá a ṣe tán ní kóòtù gbogbo wa pátápátá àwa adarí sí Yemẹtu àwa dúró ń bẹ̀ everybody wá ń sunkún kí ni way forward because ẹni tí wọ́n ní kó lead wa ti lose touch pẹ̀lú kámẹ́rà kò ń sọ̀rọ̀ 20 years ẹni tí ò bí rẹ ẹni ṣe lè mọ rẹ ẹni tọ́jú. yẹn bàbá aṣọ olúwàbí. bẹ́ẹ̀ ni nà ó ẹ̀yin fúnra yẹn kan lè sọ pé okay as a practitioner nǹkan báyìí náà ṣe ní filmmaking okay kí ni quality tí wọ́n fi pé wọ́n ní tí wọ́n ṣe lè ṣe kìíní ẹ̀ wọ́n ní wọ́n good administratively but so to say èmi máa ń sọ I'm contesting to become the next president mo study kìíní yẹn gan láyé àwọn bàbá wa alárìnjó theatre for 2 types of management náà lò wọ́n lo authoritarian wọ́n lo benevolence authoritarian yẹn ni wípé láyé ńlẹ́ kọ̀ǹpó ẹgẹ́ tí ń sìn ìtàn bá ti sọ àrẹ́gẹ̀ ìgbà tó yá ó bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀díẹ̀ àwọn ìyàwó wọn àtàwọn kọ̀ọ̀kan tó bá lẹ́nu bíi manager wọ́n máa ń contribute ìtàn fi rúùlù ń gbà yẹn nìyẹn ìgbà tó dáyé títí wa yìí nǹkan méjì kún management wa consultative participative if you want to rule even kó kó àwọn kìíní ẹjọ́ ṣé àwọn ọmọ ẹgbẹ́ tó fẹ́ kó jọ ń sìn banker wà nù wọn lawyer wà nù wọn people from all walks of life wọ́n wà nù wọn
ẹ wo ICAN why tí ICAN ṣe ń tò, ẹ wo ANAN why tí ANAN ṣe ń tò, accountant Association of National Accountants of Nigeria why tó ṣe ń tò, NMA why tó ṣe ń tò. Why do they have legislation tó really gbé wọn sínú òfin Nigeria and we cannot do that? Níbi wọn bá táwa bá tún wá fẹ́ ṣe yẹn ọ̀nà wo la lè gbé gbà? Tẹ́ bá jẹ́ accountant sí, tẹ́ bá jẹ́ chief accountant ọ̀dọ̀ yín lọ, tí èmi bá jẹ́ chief accountant regardless of the age àjọ jókòó ni àbí bẹ́ẹ̀ kọ́ ni. So ayé ìsìn ti yàtọ̀ sáyé ìgbà yẹn. Nǹkan táwọn kú bíi àwọn Adebayo Salami tẹ́ ń sọ, nǹkan táwọn Jídé kò sọ́kọ́ tán ṣe nìyẹn náà. So the relationship, leadership, providing the way, leading the way, ṣé ní tí mò ń sọ yé yín? So ó pọ̀ nínú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ gbáyé. So anybody tó bá sọ pé àwọn dẹgbẹ́rú, kí náà pè ní dẹgbẹ́rú? Kí náà pè ní dẹgbẹ́rú? Èmi mo ṣiṣẹ́ closely pẹ̀lú bàbá wa Jídé Kòsọ́kọ́ ńgbà tó jẹ́ president. Mo ti lọ represent wọn l'Abuja as the president ANTP ńgbà yẹn. Ìgbà tí wọ́n dárúkọ mi l'Abuja Zuma Festival ọdún yẹn lọ́hùn, bàbá Fọlábí was the chairman fún NFC DG fún NFC Nigeria Film Corporation ńgbà yẹn. So tó ń dárúkọ mi báyìí nínú hall yẹn báyìí pé Yemi Amodu representing Jídé Kòsọ́kọ́, gbogbo àtòkè àti ìsàlẹ̀ everybody dìde. Wọ́n dìde fún ta ni? Wọ́n dìde fún president of the presidents, not me. Ṣe get in see representing Jídé Kòsọ́kọ́, president of the presidents. Láàrin gbogbo àwọn ọmọ Yíbò yẹn ṣe mọ̀. Okay, ẹ wo for diplomatic reasons. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu di president. Wọ́n á rìgáàdì wọn ní Côte d'Ivoire. Wọ́n á rìgáàdì wọn níbi wọ́n tẹ́ bá wo ECOWAS, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣe get in see. Tí wọ́n bá kátó tán láti ilé wọn kan jẹ́ nǹkan kan àti ìdìwé ìtàn ṣe rí wọn bẹ̀ yẹn, wọ́n àní rí wọn bá ṣe ń sọ yẹn náà. So ńgbà yẹn ibi tán gbé NTP dé ó ga gan. Ṣe get in sin. So that was why táwa kan ṣe dúró nídúró pé no, it has to be ẹni yìí tá a ṣe dúró ńgbà yẹn. Ṣe get in. So kò sí pé wọ́n dẹgbẹ́rú, ẹgbẹ́ wo náà fẹ́ dàrú, ẹgbẹ́ wo náà dàrú, wọ́n dẹgbẹ́rú o. Now nǹkan tó lead wa dé discussion is because mo ti gbọ́ oríṣiríṣi. Mo dẹ̀ inú mi dùn pé a sọ̀rọ̀ díbẹ̀, inú mi dùn pé a ò skip ẹ̀ ti sọ at least ní perspective. Èmi ò lè take side, èmi kàn máa jẹ́ kí everybody tó bá fẹ́ sọ̀rọ̀ platform ni ká sọ̀rọ̀ because àwa náà ń kẹ́kọ̀ọ́ ń bẹ nítorí ọjọ́ iwájú tí a bá bára ọ̀nà situation àmọ́ béèyàn ṣe máa ń ṣe lé ayé tó dẹ̀ fi ń yẹ̀yàn. Now ibi tá a bá débẹ̀ mo fẹ́ ká padà síbẹ̀. Àwọn tí wọ́n wà ní ọ̀nà jíjìn, mi fẹ́ pè ní interland, but àwọn tó wà lọ́nà jíjìn tẹ́ bá eventually emerge as the president of Tampan, báwo lẹ ṣe fẹ́ kó gbogbo everybody mọ́ra? Then kí lẹ fẹ́? The second question kí n béèrè papọ̀ pẹ̀lú resume yín àtàwọn nǹkan mi tẹ̀ ní kí lẹ feel pé ṣe better àwọn other contestant ṣé contestant náà làmà. Tẹ́ bá ti pé bóyá contenders bóyá candidates. Yeah, candidates better. Anyway, alákọ̀ọ́kọ́ náà there is nobody tí ó better. So get to see everybody with his own reasoning, everybody with his own reason to lead the association. But ní kankan tí mo discover ni tí mo fẹ́ sọ ni wípé ṣé rí ẹgbẹ́ wa ó yé mi gan. Iṣẹ́ wa ó yé mi gan. For you to be able to lead effectively, o gbọ́dọ̀ understand iṣẹ́ wa. Wọ́n ní lọ mú organizer kan fi lead ẹgbẹ́ aláta. Ṣé get to see mo ṣe at the pedestrian level, mo ṣe at the very top level. I'm a stakeholder, I'm an investor in the industry. Mo jẹ́ ń bá yín sọ̀rọ̀ yìí, I'm a debtor courtesy of filmmaking. In tí wọ́n bá make tí ẹnìkan fẹ́ lọ show cinema, ó wá ní crisis ń bẹ̀. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín, tí ò bá understanding tí wọ́n ń ṣe ń bẹ̀, you as his president, bó ló ṣe máa to address it. Ìgbà tí mo jẹ́ secretary tí mo ń serve ìjọba Ọ̀túnba Dr. Bọ́lájí Amúsànláti, Ọlọ́run lò mí fún nǹkan kan gbà yẹn. I build the bridge between our association pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ very top film distributors. Nígbà yẹn we were to make a movie kó tó di pé mo kúrò níjọba kó tó máa work. Ṣé get me? So nígbà yẹn we were able to build a kind of relationship pẹ̀lú Netflix. Lẹ́ni tó bá ń ṣe fíìmù tí fíìmù ẹ̀ ò bá tíì dé Netflix àbí kó dé Amazon, wọn àti ìrí ọ ló ní fíìmù, ibi tí iṣẹ́ fíìmù dé nìyẹn.
bó bá yìí ń gbé ayé pé láyé BCD nǹkankan oyin tanra rẹ̀ jẹ ni ṣọ́rọ̀ bí èyí nìsín. So now nígbà yẹn ọlọ́run ràn wá lọ́wọ́ láti jẹ́ pé ká lè build bridge débi wípé ní àárín association wa àti Netflix ńgbà yẹn ó ṣẹlẹ̀ ńgbà yẹn tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ tó bá wà lẹ́kìtì tó bá wà lóńdó tó bá wà lẹ́nu ìgbà tó bá sọ pé ọmọ tampan ni mí tí wọ́n bá gbá orúkọ ẹ sí orí system yóò lọ redirect wọn sí orí website wa database ọlọ́run bá lò wá fún láti create nígbà yẹn our members were able to ọlọ́run ràn wá lọ́wọ́ láti lè jẹ́ pé okay ká kó àwọn members wa because ìgbà tá mopicon yẹn ń dẹ́rù bà wá ńgbà yẹn lára conditions tó wà nù mopicon yẹn ni pé tó o bá ń practice as a practitioner tó o bá ní certain level of qualification bóyá certificate àbò o ti contribute o ti wà nù iṣẹ́ yẹn for a certain number of years o lè jẹ́ ọmọ mopicon so o lè practice ṣẹgẹ́tì sí so mopicon the law will not allow you aráwọ̀ ńgbà yẹn pé kí ni ká ṣe so I championed that pẹ̀lú approval Ọ̀túnba Bọ́lájí Amúsàn wípé a kó àwọn 50 members wa a fẹ́ máa ṣe stage by stage lọ sí Ajayi Crowther University so wọ́n lọ ṣe proficiency course ńgbà yẹn for 1 year I think 3 semesters or so but that was not the first time Ọlọ́run bá ti lò mí pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá wa Jídé Kòsọ́kọ́ tó yẹ pé ní ayé project at Nollywood ìgbà yẹn wọ́n ní kán àwọn èèyàn wa máa apply fún capacity building so ìjọba ló ń finance ẹ̀ láyé President Jonathan but unfortunately àwọn members wa ò tètè bọ́ síbẹ̀ so wọ́n ti wá gbà lọ tán la ń bá lọ bá dáàdi Jídé Kòsọ́kọ́ pé dáàdi ṣó wọ́ọ̀kì ni àwọn members àwọn Ìgbò nìkan ló ń lọ nǹkan ọ̀bá kí la ṣe bá a ṣe bẹ̀rẹ̀ sí ní competition nìyẹn Ọlọ́run dẹ̀ bá a ṣe ń gbà yẹn gbirigbiri a ṣẹ̀ fẹ́ dá tampan lẹ̀ jáde bàtún gbà yẹn ni wàá ṣẹ̀ dálẹ̀ so Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́ wọ́n ṣe dára lónìí yẹn pé kí àwọn èèyàn wá apply bí a ṣe ní kán bẹ̀rẹ̀ sí ní apply káàkiri nǹkan àwa ni ká bẹ́ẹ̀ tá wọ́n lè rán wa lọ sílùú òyìnbó mọ́ o ká wá university kan bì so mo wá lọ bá wọn Ọlábísí Ọ̀nàbánjọ university wọ́n dẹ̀ gbà fún wa lọ́ndà CSED wọ́n gbà yẹn so wọ́n dẹ̀ design course yẹn wọ́n bespoke course yẹn fún àwọn èèyàn wa so about 15 of our people ni wọ́n níjọba finance láti lọ wọ́n sanwó school wọ́n dẹ̀ tún wọ́n tún fún wọn lówó fún upkeep ńgbà yẹn so Ọlọ́run bá lò wá fún ńgbà yẹn but you see as at now tí abáwálà fẹ́ ṣe president it's not because of anything number one the growth of our work professionalism wà ó ṣe kókó profession àwọn èèyàn máa ń rò pé expertise ni profession man of no ọ̀tọ̀ọ̀tọ̀ ni expertise profession iṣẹ́ rẹ ni does not mean you are an expert there ṣe get in sin expertise means in proficiency into o mọ̀ dáadáa ṣe get in sin tó yẹ pé ní ọ̀nà oníwèé ni wọ́n á ní ó wà erudite is skilled lórí ẹ̀ ṣe get in sin so most of àwọn nǹkan tá à ń ṣe bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan a ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó pọ̀ àǹfààní ààrẹ Èkìtì gbọ́dọ̀ jẹ́ aróǹdó gbọ́dọ̀ jẹ́ káàkiri náà ti gbọ́dọ̀ jẹ́ do we have it today mo sọ nǹkan kan significantly lẹ́ẹ̀kan mo ní cell pattern means wípé a fọ wẹ́wẹ́ ṣe getting see cell ẹ ṣáà understand the cell pattern so a fọ wẹ́wẹ́ débi wípé wealth creation yẹn tẹ́ bá wò ó sí gap yẹn mọ̀ wáìdì ṣe getting see but ìjọba kan ò lè ṣe tán bí ìjọba amúṣan ṣe ń try yìí tá a bá débẹ̀ àwọn nǹkan táwa náà gbé kalẹ̀ á rí ọ̀nà débi wípé àwọn kan ni wọ́n ń jẹ wá máyé àwọn kan ni wọ́n ń ṣe kinní kan àwọn kan ọ̀tá mi mọ́yọ̀ mi ti ń bá ṣubú kí ló dé tí wọ́n gangan ṣubú ó ṣe mọ́ ṣubú ṣe gẹ́tì sìn in tó máa try láti tó máa bridge gap yẹn ṣe gẹ́tì sìn gbogbo ẹ̀ á ṣe kí ṣe gbogbo ẹ̀ náà la lè mọ ṣe ń bí la lè máa sọ ń bí mo sọ lẹ́ẹ̀kan mo ní theatre art and motion picture theatre art yẹn ǹjẹ́ wọ́n pay attention to it ǹjẹ́ à ń ṣe nǹkan kan tó jọmọ́ nígbà ìjọba bàbá wa Délé Òdúlé wọ́n try láti gbé kinní kan kalẹ̀ wọ́n pè conference today ìjọba Bọ́lájí Amúsàn láti wọ́n sustain ẹ̀ wọ́n ń ṣe every year wọ́n ń ṣe interstate competition ṣe get it but it goes beyond that it goes beyond pa fẹ́ mọ̀ ṣe competition we can use it as wealth creation as at today àwọn babaláwo ń kó more than 100-200 lọ sí Trinidad and Tobago lọ káàkiri wọn àdẹ̀ ní ju agogo lọ kogo kéke ṣe get it sí àwọn alágogo a ní aguda a ní gúdúgúdú aláró a ní yàálù a ní ṣẹ̀kẹ̀rẹ̀ kò sí ń tà ní kò dẹ̀ sí a tún wá ní drama a tún ní chant a tún lè ṣe májíìkì
lóríṣiríṣi kò sí ọ̀nà tá a lè gbé gbà tóyìnbó bá rí nǹkan tá à ń sọ yìí ṣe because of this fúnra ara mi ọjọ́ méje ni mo fi ń lọ ń wo play ní Broadway ní UK ní London ṣẹ́gẹ́tì sí ọjọ́ méje ni mo fi wo oríṣiríṣi play so and I've developed that thing wípé tọ́lọ́ Elédùmarè peradventure tí n bá lè débẹ̀ as president ṣẹ́gẹ́tì sí àwọn ọmọ tampan ó lọ wọ́n á pàfọ́ọ̀mù lórí stage yẹn because n tí mo kà n tí mo kọ́ tó yẹ mo kàn yunifásitì mo kọ́ lálárìnjó ó yé mi gan mo dẹ̀ mọ̀ pé àwọn tíátà níjọ́ kan wọ́n ń ṣe kinní kan fún bàbá Oyè Adéjọbí so I was there so I was to give a talk nígbà tí mo débẹ̀ táwọn ọmọ kan pàfọ́ọ̀mù ń bẹ̀ yẹn mo rò pé wow mo láti lọ bá wọn ṣé ọmọ tampan ni wọ́n ní yẹn mi ì lè jókòó tán fi pàfọ́ọ̀mù tán tẹ́ bá rí májíìkì tán ṣe they are so real. They were performing with profundity. They were performing creatively. And I was looking originality. Ṣé àwọn ọmọ tampan rèé bẹ́ẹ̀ ló ṣe wà. A lọ sí Àkúrẹ́, a lọ bá wọn ṣe ní Oǹdó, a lọ bá wọn ṣe òkú màmá ìyàwó ọ̀rẹ́ mi kan. Now, ìgbà tá a débẹ̀, àwọn ọmọ wa nígbà tó ń perform. Ṣé àwọn ọmọ yẹn ní? Ṣé mọ̀ pé bí wọ́n ṣe ń lu ìyáàlù, bí wọ́n ṣe ń lùlù ní Oǹdó, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń jó ní dùndún Ìbàdàn. Ṣé gẹ́gẹ́ sí? Tẹ́ bá wo performances wọn oh my God obi tún dance ẹ lọ wo these are things wọ́n pé ó pọ̀ jù nù tampan tali harness and be able to create wealth with àwọn nǹkan tá à ń sọ yẹn so gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí it is ó ní kinní kan tó ń pè ní JIT just in time nínú rulership I mean tẹ́ bá lọ wo theory so inú ẹ̀ gbogbo àwọn nǹkan we do it just in time with the way tá a ṣe lálẹ̀ then sir finally ẹjọ ẹ má ní kí mo gba time yín a ní issue kan the issue we have is this setting the record straight today ẹ lọ wo àwọn wo gangan ló níṣẹ́ yìí Ọlọ́run dẹ̀ ti dá padà sọ́dọ̀ wa àwa Yorùbá ni Ọlọ́run ti dá padà sọ́dọ̀ wa bẹ́ẹ̀ bọ́lọ́run bá ṣe dá padà sọ́dọ̀ wa yẹn position yẹn ọ̀nà wo ni ó gbà dúró tíjọba ó fi mọ̀ pé no nǹkan báyìí láti lè dá wa lórí irú community cinema tí mò ń sọ. I won't be able to rest until Southwest mi lè sọ mi mọ Nigeria o but Southwest and ní community cinemas so that we can be able to guarantee return on investment fún àwọn investors wa a lè encourage àwọn tó lówó wọn lè máa gbówó yẹn lẹ̀ ṣe get in sin because tó bá ń gbélé náà tí ò bá sí ọ̀nà tó máa gbà wó padà it's a waste of kidney now sọ̀rọ̀ mi yẹ yín nìsín so a ní láti mọ ẹ mọ̀ pé tẹ́yìn bá ṣiṣẹ́ tó wọ́n wọlé èmi á ṣiṣẹ́ ẹni ṣiṣẹ́ owó yẹn ń wọlé àwọn tẹ́yìn sọ pé wọ́n wà lẹ́kìtì tẹ́yìn ni wọ́n wà ní kinní kan tẹ́yìn ni wọ́n wà ní kinní kan yẹn iṣẹ́ ó máa kàn wọ́n but today iṣẹ́ yẹn ò kárí kò tó because èyí tá à ń invest gangan kò so if you are able to achieve that it will alleviate a lot of our problems ṣe get in sin and it will create a lot of wealth we will not know what they call poverty again so it's beyond àwọn kan mélòó mo fẹ́ sọnù ẹ̀ it's beyond mo fẹ́ dagbada bolẹ̀ it's just to roll up your sleeves and begin to work ṣe get in sin and by the special grace of God ṣe I want to make sure that I enjoy one thing let the town meet the gown kò sí bó ṣe fẹ́ ṣe by practice there is nǹkan tó lóyìnbó ń pè ní praxis praxis that's the theory being distinguished from practice so let's bridge the two let's bring the two together so that at the end of the day yóò lè mọ rànra wọn lọ́wọ́ torí táwọn scholars bá bẹ̀rẹ̀ sí ní fi báírò gbé ṣẹgẹ́tì sí táwọn bá ń fi practice rọ ṣẹgẹ́tì sí gbogbo nǹkan wí people are showing interest àti ní oríṣiríṣi professors inú tampan àti ní oríṣiríṣi PhD inú tampan àwọn ọmọ tán ka ìwé ní university we must be able to integrate them ṣẹgẹ́tì induct them into tampan to make sure that tampan becomes so formidable eléyìí beyond the afẹ́mọ́ ṣèkínní kan discipline kí náà pè ní discipline ṣé ẹ mọ̀ pé àṣà today ìtàn pè ní discipline ó wà nù tampan ó wà gan o ọmọ tó bá tí n bá débì kan sí ẹ ti rẹ tó fẹ́ bá mi gba báàgì ẹ ti rẹ tó sáré kúnlẹ̀ ẹ ti rẹ tó sáré ṣe kinní kan ẹ ti rẹ tó but there is what they call human relationship between the employer and the employee èmi wá try láti bespoke mo try láti customize a relationship between the ọ̀gá and the ọmọọṣẹ́ sọ̀rọ̀ mi èyí nìsín how do we make it happen ẹ wo gbogbo àwọn stars mélòó nù wọn náà identify ọmọ tampan ni wọn bẹ mélòó nù wọn ló identify pẹ̀lú tampan today it is not because of anything but they need to understand they need us to understand that an association is just an association the primary meaning of an association is a union
tí nǹkan kan bá kan àwọn tó bá yẹ kí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn ẹgbẹ́ gbọ́dọ̀ lè dìde to fight for their cause to fight their cause tí mo sọ ẹ get any so it goes beyond I want to ọmọ kan ṣe kinní kan they have a language they can understand and we know the language to speak to them to understand to bring them together to be able to decipher for them to decipher what they call that human relations ṣe get in say I need there tampan ti grow beyond Nigeria other tampan UK lẹ ṣe get in say Ọlọ́run ṣe mo jẹ́ part of it ngbà yẹn I don't want to say pé bye ló ṣe rìn bẹ́ẹ̀ Ọlọ́run jẹ́ kí n jẹ́ part of it other tampan USA lẹ̀ tampan German tampan wà ńbẹ̀ ó wà káàkiri gbogbo àgbáyé so àwọn nǹkan tó lè ṣe ẹ wo Commonwealth now I was telling somebody that if you have a Commonwealth then to them work then tampan is a caricature of Commonwealth and bí Commonwealth ṣe ní káàkiri làwa náà ṣe ní káàkiri that is why today we can call our Dr. Bolaji Amusanlati ní global president because it extends beyond the sea. So it goes to UK, goes here, and they are functioning. So getting seen. Yeah. So and their functionality is really paying off. It's benevolent to us. So it is not. It's not going to be possible. Káwa relegate ẹgbẹ́ yẹn. Káwa bíwálẹ̀ kó mọ̀mọ́ gòkè lọ. It goes beyond that. Mo rí pé tampan ní academy. Yes. Ìgbà tí mo rí inú mi dùn. Mo ti àwọn ẹgbẹ́ kan ṣe pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti wà tipẹ́. And now we have a lot of graduates tó ṣe mass communication, theatre arts and all that. Tó jẹ́ pé at least ẹ máa ní 50% wọn. Pẹ̀lú template ẹ̀sẹ̀tì, inú wọn á dùn láti darapọ̀ mọ́ kíni. So if you have 10,000, ẹ lè sọ pé in the next 10 years, ẹ máa ní triple figure yẹn. Yes. Nínú tampan. Definitely, so yes. It's ready. Yes. When you look at Shari, I don't want to begin to boast. Tampan Academy. Who born Tampan Academy? The best of Tampan Academy will share Yemi. She get insane. When you have a leader who gives you the opportunity to perform, she get insane. Tampan Academy, although at a particular point in time, when you misunderstand reasons that you feel Tampan Academy is there, she get insane. So, one really need the people you mama rival our members who are on new group, but it goes beyond that. It's not that. Tampan Academy was not formed láti rival àwọn èèyàn wa, but to provide soft landing fáwọn èèyàn wa when we now have the intervention, when the government comes into the industry. Ṣé get insane? Láti lè raise àwọn èèyàn wa to that bar táwọn contemporaries wa wà. So wọ́n ní máa fojú ngbàtí wo àwọn èèyàn wa. Ṣé get insane? So by that time, Technical Education Board àti inform wọn àti Tampan Academy go mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, but definitely yes. Bí ó ṣe ń lọ yìí, I'm so sure wípé nǹkan tó mọ̀ provide fún àwọn tó bá wá ń gbà yà as inductees ṣe get insane is to expose them nítorí tí àwọn èèyàn wa tí wọ́n kọ́ wọn ní university ṣe get insane ó yàtọ̀ sí tí wọ́n wá ń bá pàdé ní field ṣe get insane. Now we'll be able to now let them understand this is what is obtainable when you come to the field. When you get to the field, this is what you meet. This is what you meet. So many people, this university to name broadcast standard equipment. But tamba debi, irú náà tán máa fèsì, irú ẹlòmíì ìjọ kan ẹnìkan pé aperture 300 iná kan nìyẹn o instead of aperture. Ṣẹ̀gẹ́tì sí oní aperture 300 mo ní aperture is in the camera, the triangle of camera, aperture ISO shutter speed. No, ó ní kí wá ní ọ̀gá mi mo ní is aperture. So irú àwọn nǹkan wọ̀nyẹn nígbà tán bá dé Tampan Academy, they will be able to learn it, to be able to integrate them, they immerse themselves into what happens, ní field. So into Tampan Academy wà fún nìyẹn liberation ni. Sọ̀rọ̀ mi yẹn ń enlightenment ló wà fún. So it goes beyond kì í ṣe education nìkan ẹni tó ti kẹ́ education tó ń bọ̀ tó bá dé bẹ̀ yẹn á wà sọ bó o ṣe lè lọ education rẹ rèé o bó o ṣe lè lórí bó o ṣe tí Tampan Academy wà fún nìyẹn. Ṣé ẹ máa like láti fi nọ́mbà yín síta? Anyway, mo máa like láti fi nọ́mbà mi síta for one reason. Ṣé get? Reason yẹn is not for anybody to give me money. It is because ẹgbẹ́ wa ẹgbẹ́ àwọn èèyàn ni àwọn èèyàn lẹ́gbẹ́ wa. Ṣé get nsìn? Tampan ti grow beyond the àwa.
ó ti di nǹkan tó ti di àwọn èèyàn so tí n bá ní mo fẹ́ ṣe president I have to be ìkan lára àwọn èèyàn wa sọ̀rọ̀ mi yẹn sí tó bá dẹ̀ dàsìkò tí presidency yẹn máa bẹ̀rẹ̀ tá a bá ti bẹ̀rẹ̀ campaign seriously màá fẹ́ nǹkan tí màá fẹ́ káwọn èèyàn wa níta náà kàn dá sí so that by the time tí a bá dórí president tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn kankan ṣe mò ń sọ lẹ́ẹ̀kan cinema and society and cinema àwa ni cinema àwọn ni society there is no way tá a ṣe lè sá fúnra wa nínú cinema wọn ni kìíní kẹta ń pè ní film appreciation bí àwọn èèyàn ṣe máa ń lọ ń kọ́ nípa bọ́n ṣe lè wo fíìmù tí wọ́n understand the fíìmù ṣẹ́gẹ́tì sí gbogbo yẹn ni relationship wa tí ó mọ lọ pari passu tabadori president for that reason alone then my number can go out. ẹ pè fúnra yín. My number is 070-192-809-85. ẹ ṣé gan ni Doctor in view Yemi Amodu. Thank you, sir. And intending President Tampan. Yes. Mo lè sọ wípé resume yóò wà intimidating. But ẹ wọ kí mi ò sí dára contestant, but I wish you best of luck, sir. Amen. And it's been a very wonderful session with you. Thank ẹ you, ṣé sir. gan. Ó dà pé tá a bá tún béèrè question mi ẹ̀ tún fà á síwájú. Wà á ní sọ gbọ́ ẹ̀tàn léni. Ẹ ṣé gan ni, sir. Ẹ ṣé gan ni, sir. Thank you so Ọmọ much. Ìbàdàn kí ni so? So this one. Ṣé ẹ mọ jẹ síkìn tàwọn ìdílé kẹjọ jẹ síkìn? Mísíkì bá wà á fà mí bàdàn sí fà. All right, sir. Thank you so much, sir. Thank you, sir. Thank you.